ti rí ibi tá ti ṣẹ̀ jọ̀wọ́ dárí jì wá o mo bá rẹ́ nìkan tó ti ṣẹ̀yìn lára ọmọ Yorùbá lè sọ bàbá dárí jì wo ọmọdé ṣálájẹ lọ orí jì wá o torí Ọlọ́run àbọ̀ náà bẹ́yìn ìbàgẹ́ ní ilé ẹ̀dá ń bábá kádé pẹ́ lórí kí bàbá pẹ́lẹ́ fẹ́ràn ọba torí ọba ló jẹ́ Olúwa ló fi fi ẹ̀sùn lórí wa. Ẹ bá mi tọ́jú ti Sunday Ìgbòho ọ̀sà wọ́n kan Fúlàní mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú series 1 Yorùbá nation tí mo ṣe kọjá lọ. Sunday Ìgbòho ọ̀sà ẹ̀kọ́ Olúwa fẹ́lẹ̀ yìí ẹ̀ mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé alàlọ́ ṣe tẹ́lẹ̀ yìí ẹ̀. Sunday ojú omi ti ẹ̀ àwọn oníṣẹ́ Sunday lọ́jọ́ gbogbo Ìgbòho ọ̀sà ó jà fún wa kíákíá ó jà fúnlẹ̀ Yorùbá bàbá àti aláyé ikú òjì bá Sunday o àrùn tó bá ṣe Sunday Ìgbòho ẹni bá ní òkú aṣíwájú ẹ̀ wà láì kó sọ fún mi wọ́n aṣíwájú ẹ̀ lọ́dún alákẹ́jì lọ́nà ẹ̀sẹ̀ tó mẹ́rin ọba àtàkì Sunday Ìgbòho má ṣe dá wọn lóhùn mo máa kọ́ ọ̀nì lábọ̀dé owó lábọ̀dé rí mo mà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti gbówó fún ẹ ṣùgbọ́n ò bá mo fi wọ́n rédíò ó ṣẹ́pẹ́ fún gbogbo wọn Ọlọ́run ọba àbáwá dán wọn lẹ́ka Sunday Ìgbòho ẹ máa bọ̀ tọ́jú lórí ìrẹ̀lẹ̀ Adébí Thomas ẹ̀ríkà TV tó bá nílùú lọ́dọ̀ Adébí Thomas rẹ̀ ẹ bá mi tọ́jú Mrs. Ṣọlá Sálákọ́ ó bẹ nílùú lọ́dọ̀ ẹ bá mi tọ́jú Erelu Àbíkẹ́ aláṣà Twitter TV olóríire yóò ní wọ́n mọ̀ bóyá ẹ bá mi tọ́jú Nàìjíríà Adébáyọ̀ Adámọ́lẹ́kùn Dublin Connection olóríire yóò mọ̀ bá lòdì àtàkì títí sí yẹ́wà yìí aláṣà Òdùduwà TV tó bá nílùú lọ́dọ̀ ẹ ṣé mo dúpẹ́ ayélu general diaspora radio pátápátá olóríire yẹn ní ìwọ̀n gbogbo tí ẹ ṣe olóríire yẹn wọ́n bá lòdì Erelu Àbíkẹ́ Adé Adégòkè Crystal TV ẹtọ́jọ́ láyọ̀mí Kòyí aláṣẹ Koiki Media tó kárí ayé Koiki mo ṣe ń jà fitafita fún Yorùbá nation o bàbá lókè àti ẹlẹ́ni o Koiki ìdílé ọmọ àwọn ìjà oró tẹ̀mí ní ọmọ ológo ìjọba ní bàbá yẹ ọmọlúwàbí Odùduwà adé ọmọlúwàbí o adé ọmọlúwàbí. Mo kí gbogbo wa tí a ti fi ìgbékalẹ̀ tí a tún fẹ́ bá wa lọ lórí ètò ti tọ̀sán yìí. Sometimes you might not know the difficulties when it comes to trying to set up a broadcast that will be listened to from different parts of the globe. My name is Yomi Koiki. A lot of you know me as Koiki Media. I welcome you as you're joining the broadcast this afternoon. It is the 10th of August, 2021. It's coming up to 19 minutes past, or almost 20 minutes past. We will say 1600 hours. But enter one in Nigeria, to basically 1600 hours. Not everybody will understand what I'm talking about. So I would say it's just coming up to 420. Taba mamulo si editiwa ani aago mẹ́rin ti lù, but ó ti kọjá ìṣẹ́jú mélòó díẹ̀. Ẹ bá máa calculate ní orí. Lẹ́ẹ̀kan sí àtútù wa bá ṣe máa ń dé tí a máa ń wá enlighten ara wa. Tá máa wá gbára wa ní àmọ̀ràn tí a máa sọ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire àtàwọn tó ń pera wọn ní one Nigeria. Ìdí tí àwa ṣe ń sọ pé Nàìjíríà ò kí ń ṣe ìlú tí o lè fẹ̀mí ẹ lélẹ̀ fún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti fẹ̀mí wọn lélẹ̀ fún Nàìjíríà, àmọ́ Nàìjíríà fúnra rẹ̀ gan kò rẹ́dì láti fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ fún wọn. So tó bá wá ń sọ pé
I am a one Nigeria. I am a one Nigeria. I love Nigeria so much. I can die for Nigeria. Can Nigeria die for you? That's the question you need to ask yourself. Mo kí gbogbo yín tí ẹ ti ń darapọ̀, ẹ má bínú pé ọ́díò yẹn kọ́kọ́ sá lọ díẹ̀. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń mute mic, but mo mọ̀ pé kò wà on mute. Ìyẹn la ṣe máa ń test gbogbo nǹkan nítorí pé tá a bá ti wọnú ètò lọ, even though I read all the comments so that I might not be able to miss certain vital information that people are also putting on the thread. Since this is an interactive platform, èmi ò kì í ṣe mídíà tó kọ̀ máa wù lọ pàpàpàpàpùpù tí kò ní mọ in tí àwọn tó ń bá lọ lórí ètò tó ń sọ. Lóòótọ́ kò ń ṣe gbogbo kọ́mẹ̀ntì ni a máa fi èsì sí, but ó wà pé ó ṣe kókó pé kí àwọn èèyàn máa gbọ́ wa káwa náà máa gbọ́ wọn. Mo kí gbogbo yín o tí ẹ ti darapọ̀ mọ́ wa, mo kí yín ní orí YouTube, a kí yín lórí Instagram, àwọn èèyàn ti bá wa wà, bódà gbogbo ohun tó ń lọ ní back end ni àwọn tó wà lórí Instagram àwọn èèyàn rí, but ẹ̀yin tí ẹ̀ ń dúró de ètò ẹ̀yin ò mọ ohun tó ń lọ. But àwọn tó wà lórí Instagram wọ́n láǹfààní nítorí pé orí mobile phone láti ń stream lórí Instagram. Bí àkàtẹ̀ tún lọ sórí Twitch, bí alẹ́ nǹkankan a lè ráwọn ọmọ wa tó máa ń play game tó ṣeé ṣe pé wá pàdé broadcast wa, wá tún béèrè pé èwo tún leléyìí sọ. Nàìjíríà ni mí, arákùnrin ṣe ń sọ pé mo kì í ṣe ọmọ Nàìjíríà, á yá lọ sílé òun àti ìyá ẹ̀ àtàwọn bàbá ẹ̀ wájọ máa lọ tákùlẹ̀. Nígbà tèmi bá ń sọ pé lóòótọ́ gbogbo wa lọ bí sínú Nàìjíríà, bọ̀ Nàìjíríà yá ìlú wa gbé ni. Ọmọ Yorùbá ni mí before Nigeria. Okay, Twitch yẹn náà wọ́n ní start. Ẹ mọ̀ pé bí ṣe sọ mo ti lọ for a very long time, so there's a lot of things I'm working on my system. So lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa tí a ti ń darapọ̀ mọ́ wa. Mo kí yín o Olúfẹ́mi Dòsùnmú, mo rí ẹ ń bẹ̀. Mo rí yín màmá wa Juliana Balógun, Adéyẹmí Ògúnsànyà, Dáre Ajagunlà ni bẹ́ẹ̀ ni mo kí ẹ. Àrẹ̀mú Wàsíù, Waheed Sunday Saliu, màmá wa Susan. Mo kí gbogbo ẹ̀yin pásítọ̀, a kí gbogbo ẹ̀yin prophetess, a kí gbogbo ẹ̀yin mùsùlùmí. No going back, bẹ́ẹ̀ ni Joshua Joseph, Adé náà la máa jẹ́, àmọ́ Haúsá Fúlàní sọ fún wa pé a kì í ṣọmọ aládé. Bíyàn bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn á máa káyàn lára. Bẹ́ẹ̀ ni o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ má bínú, ẹ rí pé mò ń bend orí mi nítorí pé fóònù yẹn wà ní landscape. It's quite a very heavy broadcast again as usual today. Mo rí yín bẹ́ẹ̀ o, Ọláníyan ti tèmi nìkan, mo rí ẹ ń bẹ̀, Yusuf, mo rí ẹ ń bẹ̀, màmá mi Rónkẹ́ Wúrọ̀lá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, Adéọlá Nọ́smọ̀t, mo rí yín bẹ́ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Biafra, lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ máa béèrè pé speak in English. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbà náà la máa ń speak in English, àmọ́ nígbà tó ti jẹ́ pé èdè tiwantiwa la fi bá àwọn èèyàn wa sọ̀rọ̀, but èmi máa ń sọ pé ó wà important ká máa sọ òyìnbó díẹ̀díẹ̀. Ìdí tí mo ṣe máa ń sọ òyìnbó kò ju pé mo fẹ́ carry along gbogbo àwọn ọmọ wa tí wọ́n ń bẹ ní òkè òkun, so that wọ́n lè máa gbọ́n tá à ń sọ, torí tá a bá ń sọ ìgbàtí ó lè má tètè yé wọn, àmọ́ tí bá bẹ̀rẹ̀ sí ń sọ èdè táwọn náà tó lọ yéra wa, wá ní arákùnrin yìí bẹ́ẹ̀ ló ṣe rí. Julius Tosin, mo rí ẹ. Mo rí àbúrò mi àtàtà tó jẹ́ pé orí Mixlr ló ti ń bá wa lọ, ìyẹn Felix, èèyàn kan náà ti darapọ̀ mọ́ wa. A máa gbá anthem wa mọ́ra nísìn. Mo ti sùn ni mo bá jí, èèyàn kan send message sí mi, wọ́n ní hi Mr. Koiki, tell the Yorubas if you want to differentiate Fulani from Hausa, tell them to look at their hair texture. Irun orí wọn kò ń ṣe bí tèmi tó ti gorí mápá báyìí. It is like the Somalian, Eritrean or Ethiopian, although they are all working together with the Hausa in this terrorist adventure. Genocide is being committed in Nigeria, but the international community are not talking. They are keeping mute as if everything is normal in Nigeria. Is everything normal? Ìbéèrè ni o, èmi ò mọ̀. Tá mọ̀ kó wá sọ.
ìbéèrè ni mò ń bi wá, is everything normal in Nigeria? Let us continue to decide that within ourselves. Is everything normal in Nigeria? Nigeria is a crime scene, but because we haven't got the forensic to look into it, that's why it has been like that for decades. For a very, very long time. Aago mẹ́rin àbọ̀ ó fẹ́ lọ lù báyìí. A máa gbá anthem wá sí i. Káwa máa bá eré àníyàn wa lọ. Ká túbọ̀ educate. Tẹ́ bá ń gbọ́ siren tó ń lọ nílùú yìí. Siren tó ń lọ yẹn kò ju pé wọ́n ń lọ rescue èèyàn kan tí ó wà ní ìnira àbí nǹkan kan ṣe. Ìdí tó ṣe ń lọ nìyẹn o. Ìdí tí wọ́n ṣe ń lọ nìyẹn. So gbogbo ìgbà tẹ́ bá ń gbọ́ siren tó ń dún ní background kò dàbí ti politician Nàìjíríà tó jẹ́ pé àwọn nìkan ni wọ́n láǹfààní àti lo siren. Tẹ́ bá ń gbọ́ siren ní Nàìjíríà that means pé olówó kan ti ń bọ̀ ládùúgbò yín nìyẹn àbí gómìnà yín ń bọ̀ àbí chairman ń bọ̀ kó gbogbo chairman náà ló ti ń lo siren báyìí. Wọ́n máa gbé sórí mọ́tò wọ́n máa fi disturb gbogbo ará ilé àtàrà àta. Bọ̀ nílùú òyìnbó níbi tí àwa wà tí bá ti ń gbọ́ siren ẹ̀mí mi á máa ṣe kọ́lọ̀ ń jẹ́ kí ẹni tó ń wá lọ yẹn àbẹ́ni tó fi lọ wò yẹn kọ́lọ̀ ń fún lálàáfíà ara bọ́ kò dé bẹ́ẹ̀ ní Nàìjíríà but àwọn ará Nàìjíríà ó ti ìyà ti mọ́ wọn lára. Ọlọ́run má jẹ́ kí ìṣẹ́ àti ìyà kó mọ́yàn lára but ní Nàìjíríà ó ti mọ́ wọn ní ara. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo àwa tí a ti darapọ̀ mọ́ wa níbikíbi tí a ti ń gbọ́ mi tí ẹ ti ń wò mí. Mo ń try láti gbé anthem yẹn wá ni but for whatever reason YouTube yẹn ó ń crash àmọ́ ìdí tó ṣe ń ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tún wò lẹ́ẹ̀kan sí báyìí. Bóyá iṣẹ́ pọ̀ lórí laptop yẹn lóòótọ́ ìyẹn la ṣe ń sọ pé ẹ máa support media láti máa expand ní iṣẹ́ media kò dàbí iṣẹ́ ìmíì. Torí pé tẹ́ bá ń send gbogbo àwọn fídíò tí gbogbo yín tẹ́ ń send message tẹ́ ń send gbogbo ẹ̀ ibì kan la máa kó sí. Bá ṣe ń ra external hard drive pẹ̀lú ẹ̀ náà iṣẹ́ pọ̀ tí laptop yẹn ń ṣe. Ẹ já lọ sínú anthem wa ká tó máa bá ọ̀rọ̀ lọ. Àgbéga. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire ọmọ òde àdúgbò bọ́ọ̀sì bọ̀ọ̀rẹ́ ìwọ ni ìmọ̀lẹ̀ òde àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àmọ́ tí bá kọ́kọ́ gbé yín wá sínú àwọn statistics kankan tí mo ti open fún wa tá máa fi bára wa sọ̀rọ̀ lénìí. Ẹ ti rí bẹ́ẹ̀ ẹ ti rí bó ṣe ń lọ. Ẹ̀yin yúùtù tẹ́ wà ní Nàìjíríà ẹ fi ìdí kalẹ̀ ẹ jókòó kẹ́ wá mọ reason tí ẹ ṣe ń jìyà. Nigeria unemployment and poverty màá tún wá lọ ṣí máàpù wa tá máa ń lò ní gbogbo ìgbà. A very good afternoon and welcome to the broadcast. My name is Olayomi Koiki. It's Koiki Media. Bẹ́ẹ̀ bá fẹ́ support Koiki Media. It's very, very easy. All you need to do is go to our website, www.koikimedia.com. You come towards the bottom of the screen. Ó lágbára lénìí o. Àmọ́ tó ṣe system yẹn tó ń lọ tó ń bọ̀ bí ìlẹ̀kẹ̀dí. I'm sure it's the heavy load. I will look into that after the broadcast, so that we won't be having this interference. Like I always say,
Media is something that needs funding all the time. It needs to be funded, and this fund will come from members of the public that have the trust in that media, so that the media can continue the good job that they are doing, especially in this campaign and movement for what we are doing. Ní wíìkì nísìn, a fẹ́ lọ sí Ọ̀ṣun Òṣogbo, but tá a bá ní fund, báwo la ṣe fẹ́ rán àwọn ọmọ wa lọ síbẹ̀? Tẹ́ bá rántí pé ní ọdún tó kọjá lọ, a rán àwọn ọmọ yẹn lọ síbẹ̀, wọ́n ṣe tó yẹ kó ṣe ní Ọ̀ṣun Òṣogbo. Wọ́n tún pè mí, àwọn màmá wa tí gbogbo wa mọ̀, nígbà tí a send fídíò yẹn síta, màá replay ẹ̀. Àwọn ìyá wa tó wà ní Àkúrẹ́, àwọn group yẹn ní àwọn fẹ́ tún padà ṣe campaign yẹn, but gbogbo kinní yẹn náà wọ́n need the support. But tá bá wá ń pe media, àwa náà kúkú ní àwa náà ò ní, but tá bá ní, àá máa fi ràn wọ́n lọ́wọ́. Tá bá rántí, I will bring that video out in just about a few minutes. So many people have used that video, but àwa ni wọ́n send ẹ̀ sí kó tó di pé a gbé jáde, tí gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa náà wọ́n bẹ̀rẹ̀ sí ń lò bí ó ṣe jẹ́ kó lò. Ó dà pé mo rí gan lórí Aláròyé TV. Ó dà pé àwọn náà lo fídíò yẹn. Mo play fídíò yìí fún wa láàárọ̀. I'm sure pé gbogbo alágbádùn ẹ̀. Bàbá yẹn sọ̀rọ̀ dáadáa. Fídíò tí mò ń sọ leléyìí. Fídíò tẹ́ ń wò yìí. Fídíò tẹ́ ń wò tá fẹ́ play yìí. Àwọn tó wà behind ẹ̀, àwọn ni wọ́n ṣe rally tí wọ́n gbé lọ sí inú ọjà l'Ákúrẹ́, tí a fi rán àwọn ọmọ wa lọ kó lọ cover ní bí ọ̀sẹ̀ méjì àbí ó ti lọ pé mẹ́ta nísìnyí, tí wọ́n protest tó fi ẹ̀dùn ọkàn wọn wọ̀n nínú ọjà. Àmọ́ wọ́n wá fẹ́ ṣe inlẹ̀ láti fi kó àwọn ìyálọ́jà together. Wọ́n dẹ̀ náà máa nídi ìrànlọ́wọ́. Wọ́n get in touch pẹ̀lú mi. Mo ní èmi náà padà wá sọ fún wọn ìrànlọ́wọ́ tá bá lè fún wọn. Tá bá lè fún wọn nírànlọ́wọ́ kékeré, à fún wọn. If not, a kò fi mídíà wa nìkan ránṣẹ́ láti fi ràn wọ́n lọ́wọ́. But tá bá wá ń jókòó síbi tí gbogbo wa ti ń gbọ́ra wa yé, tá à ń sọ pé a fẹ́ jẹ́ káwọn ìyá ọlọ́jà dá sí, a fẹ́ jẹ́ kó ṣe mobilization náà wà. Kò ń ṣe pé wọ́n fẹ́ fún wọn ní owó, àmọ́ wọ́n á ṣàgbé mọ́tò, wọ́n á ṣe oríṣiríṣi nǹkan tó máa fi kó wọn láti ibi tó fẹ́ kó wọn láti lọ ṣe protest yẹn. Ìyẹn la ṣe ń sọ pé ẹ máa sọpọ́tì mídíà. Ẹ jẹ́ á wo fídíò yẹn lẹ́ẹ̀kan sí. Fídíò yìí nígbà tí a fi síta, aláǹfààní pé a dúpẹ́ pé gbogbo èèyàn gbé, wọ́n bẹ̀rẹ̀ sí lò ó. Ẹ jẹ́ á jọ gbọ́ fídíò náà. Ṣùgbọ́n ìyá ìtì tó gẹ́ ẹni tó bímọ tí ò tó bímọ yẹn tí ò owó tọ́jú ẹ̀, èyí tó tún tiraka títí tó tún rán lọ sí skul, tó ń jáde, tó tún jẹ́ ìyá ló tún ń bọ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn mọ́mì wa yìí wọ́n bá wa sọ̀rọ̀ ní ìṣẹ́jú bí mélòó kan péré nípa ti ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Oòduà. Ogun ẹ̀yìn ò ní jà wá. Ṣé bá ló bá fọkún ẹ̀yìn jà wá náà wá dáhùn lórí. Mo kí ẹ̀yin ìyá wa o, ẹ kú àdúrà o, ẹ ṣé. Orúkọ tèmi ni arábìnrin Mrs. Ojo. Mo kí àwọn bàbá wa nínú Olúwa náà, ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa sọ agbára dọ̀tun. Àwa wá ajẹ́bí ajìjàgbara fún ilẹ̀ Oòduà. Àwọn mọ́mì wa ń bí. Comrade Wumi Praise láti ọ̀dọ̀jọ́ Òdùmákin láti Èkó. Wọ́n wá láti ọ̀dọ̀ àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, especially ẹ̀tọ́ obìnrin ní ilẹ̀ Yorùbá. Orúkọ ẹni tó jẹ́ olórí wọn náà dà yẹn. Kí máa gbà ní àsìkò, a máa sọ ṣókí torí àtúpẹ́ bí. Nǹkan tá a bá yín sọ ni pé ṣé ẹ rí ọ̀rọ̀ yìí? Wọ́n ní tí egbò tó bá ti dé ojú sísan ló máa ń ṣe nǹkan kan. Ọ̀rọ̀ yìí ti dé ojú ẹ̀, òun la ṣe dìde pé kẹ́yìn abiyamọ kẹ́ bá wa dá sí. Ní orílẹ̀-èdè tá a wà, gbogbo wa dáná nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ rí pé ìyànjẹ yẹn pọ̀ jù. Ìyànjẹ yẹn pọ̀ jù. Gbogbo tó fi ń ṣọ̀rọ̀ ajé Nàìjíríà, ilẹ̀ Yorùbá náà ti ń wò. Wọ́n á mú nílẹ̀ Yorùbá, wọ́n á mú nílẹ̀ Ìgbò. Bí pé ká pọ̀ nǹkan bíi 10,000 bí, wọ́n á kó lọ Àbújá. Ìgbà bàbá ti máa fún wa lẹ̀, wọ́n á fún wa ní bíi 1 náírà náà. Ìyànjẹ yẹn pọ̀ jù, ó pọ̀ jù àbí ó pọ̀ jù.
wọ́n á jáde ṣiṣẹ́ graduate bíi mẹ́rin àwọn àtàkàtà obìnrin kan àbí ọkùnrin kan wọ́n bẹ̀rẹ̀ sí tún níbọn ìgbà tó bá ní kó ń dàgbà wọ́n ní ẹ jẹ́ ká ṣe márèjì fún wá ṣe márèjì fún ṣáàmà lọ ní ọkọ òníṣẹ́ ìyàwó òníṣẹ́ àwọn làtúkọ oúnjẹ afẹ́ lọ bí ọmọ àtúkọ oúnjẹ lọ ọjọ́ wo la fẹ́ ṣe yìí ọmọ ajáde wọn lọ sí àwọn tí wọ́n dẹ̀rẹ́ primary six ẹgbẹ́ gbogbo federal ministry ẹ lè rọ́nà Yorùbá mọ́ bẹ́ẹ̀ o tẹ bá máa rí bẹ̀ nínú tó bá jẹ́ 100 níbi ọmọ Yorùbá ò lè ju méjì wọ́n ti gba gbogbo ìwé láì kàwé láì ka nǹkan kan exam tá a ṣe ní secondary school ọmọ tí wọ́n gbọ́dọ̀ gbà bí 170 wọ́n tó 5% wọ́n fi wọlé the same thing jam wọ́n má lè jáde sọ àwọn aláṣẹ̀dá wa gbogbo immigration wọ́n ti kóra wọn sí gbogbo ẹ̀ ìyẹn ò tó wọ́n tún ti sọ̀rọ̀ àǹkì wa kí ló bá ṣe wọ́n fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ wọ́n ṣí bọ́dà tiwọn wọ́n ti bọ́dà tiwọn ẹ wọ jàpáńtà ẹ wọ tòmẹ́tò ẹ wọ ata ẹ wọ aṣọ gbogbo wọn ti wọ́n débi pé àti jẹ wọ́n máa ta ìwà ní 1,000 àpọ̀ òde ìbẹ̀ òde ìbẹ̀ lọ́hùn-ún òun la ṣe ní pé ìyá yẹn pọ̀ débi pé àwọn ọmọ má dìde nílẹ̀ Yorùbá pé no enough of this chief enough àwọn bíi chief Igbo àwọn obìnrin àwọn tó mú sí kí ẹsẹ̀ àwọn tó wà lẹ́kọ̀ọ́ wọ́n wá dìde pé no ó tó jẹ́ ẹjẹ́ agbára wa sí ẹjẹ́ agbára Yorùbá sílẹ̀ wọ́n tún mú wọn wọ́n tún fẹ́ pa wọ́n dà ìjọba àwọn tí wọ́n ń gbé bọ̀ àwọn láti jáàpù wa àwọn lágbára sọ̀rọ̀ Gúnmi òun lálọ́ rí wọn bí tán wà òun lálọ́ bá jọba ó mọ bí tán wà wọ́n mọ Gúnmi wọn fọlọ́pàá mú Gúnmi wọn bí tí wọn sọ pé kó mú wọn lọ sí níta wọn gbé gbọmọgbọmọ wà bẹ̀tẹ̀ àwọn tí wọ́n tó bá dìde pé ẹjẹ́ agbára wa sílẹ̀ àwọn náà ń wò àwọn náà fẹ́ padà wọ́n ti gbò wọ́n lé lọ́wọ́ gbogbo àwọn tó kó lé ẹ̀ wọ́n pa bí méjì nílẹ̀ wọ́n kó wọn sí DSS kọ́sọ̀dì lábújá wọn fún wọn sílẹ̀ o ajá tí wọn mọ tí wọn fún lọ́dún wọn mọ lọ́dún ọ̀gá ìmọ̀lẹ̀ o láti sọ pé ẹ jẹ́ ká lè wọ́n àwa obìnrin ló wá dìde tá a fẹ́ wá ẹ̀yin ìyálọ́jà àwa ìgbẹ́ bá wa dá sí anytime àti àwọn obìnrin tó jẹ́ bí ìyálọ́jà mo mọ̀ pé kò síbi tá a ti lè dìde gẹ́gẹ́ bí obìnrin ìyálọ́jà nílẹ̀ Yorùbá tán ní recognize wa kò síbi tá a ti lè sọ̀rọ̀ tán ní recognize wa wọ́n máa ń pa òwe kan ní òyìnbó wọ́n ní the hand that rocks the cradle rules the world yẹn ní kí ọwọ́ tó gbé ọmọ jó àwọn ọmọ ṣe àkóso ìwà ayé ọmọ wa ní sáde gbòòrò ẹgbẹ́ jáde ibi tó wà ní wọn gbúdọ̀ gbé wá sí débi tó ọ̀gbọ̀dọ̀ gbé wá sí Nàìjíríà ọlọ́run la tún rí tó tún dìde fún wa olódìde fún wa bẹ́ẹ̀ni pẹ̀lú gbogbo bí nǹkan ṣe wọ́n bí gbogbo ẹ ṣe ṣe tá a bá dákẹ́ ẹ kàn rí pé wọ́n máa jẹ ẹgbẹ́ ọ̀wà kúrẹ́ tó bá yá ibi tó bá lọ nìyẹn o. Bàbá dákẹ́ tiwa náà máa bá wa dákẹ́. Nigeria unemployment and poverty à ń bọ̀ lórí ẹ̀ fídíò tí a fi wọ̀nyí nísìnyí mo tẹ̀ fi fídíò yẹn wọ̀nyí okay at least ẹ̀ ń gbọ́ ọ́díò yẹn okay I didn't realize that I didn't change it over but àwọn tó wà lórí Instagram you see that's the problem when you are not watching the main screen as well but I think you know, you probably must have heard the audio, which is okay as well anyway. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa níbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ mi. A very good afternoon. Àwọn méjìlá tí ó ṣì wà lọ́wọ́ DSS are still there. As far as I can tell you today. We are hoping, based on conversation, that maybe, I don't know yet before coming on air, but as at yesterday, wọ́n fi ń tó wa pé bí àánú wọn máa jáde lénìí, bóyá inú wọn máa jáde, not all of them. Nítorí pé they are still going through the process. Ẹ mọ̀ pé ó ní process tó máa fi gbà wọ́n jáde. So process yẹn ni àwọn tó jẹ́ representative, àwọn legal representative, wọ́n bá lọ báyìí. And until we have all the clear pé gbogbo wọn ti jáde, la máa lè sọ fún yín pé gbogbo wọn ti jáde. But lọ́wọ́ bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, I cannot confirm that they are out yet,
but I am told as at yesterday nígbà tí a ṣèpàdé pé inú wọn máa jáde lénìí tó bá cross gbogbo process yẹn tán fún àwọn nínú wọn ẹ mọ̀ pé wọ́n pín wọn sọ́nà méjì ni so that a lè máa yé wa bẹ́ẹ̀ yẹn ní ọ̀nà méjì yẹn wọ́n fi gba àwọn kan jáde lénìí bí nǹkan tí wọ́n fi tó wa létí so but bí ṣe ń bá yín sọ̀rọ̀ kí n tó wá sórí afẹ́fẹ́ bóyá ìyẹn ti wá go through or not mo ò lè confam bóyá ti bá wá wà lórí ètò bóyá ta bá rí àwọn mídíà wa tó bá mention ẹ̀ a lè sọ lé lórí ti bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí gbogbo wa mọ̀ sí Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àwọn Benin Republic sùúrù a sì ń sọ̀rọ̀ di méjì lọ́wọ́ ẹ ṣe sùúrù síbẹ̀ ìyá wa tí ó já wọn ni wọ́n organize pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn fún fídíò tí mo ní mo fi wọ̀n nílẹ̀ nǹkan máa play fídíò yẹn padà torí pé ohun nìkan lẹ gbọ́ ẹ̀rí audio ẹ̀rí ojú wọn lórí ti bàbá wa Chief Sunday Ìgbòho wọ́n sì wà ní Benin Republic ní Kútọ́nù mò ń gbúrò wọn níbẹ̀ àlàáfíà ni wọ́n wà ká fọkàn wa balẹ̀ èsì tó dá ló máa jáde ní Kútọ́nù lórí wa lórí bàbá wa Chief Sunday Ìgbòho so ẹ jẹ́ ká fi ọkàn wa balẹ̀ bẹ́ẹ̀ ni ìjẹ́ kọ́ mọ̀ ẹkùn ọkọ̀ Fúlàní tí ìjọba Nàìjíríà fi pa mọ́ wa lọ́wọ́ but Ọlọ́run fi kú bàbá wa Sunday lé federal government àbí politician kan lọ́wọ́ kí má gba màmá wa tí wọ́n wà lórí aago tí wọ́n ti pè mí wá lè ṣàlàyé fún wa díẹ̀ nígbà tí mo ní àwòrán tí mo fẹ́ fi wọ̀n lẹ́ẹ̀kan èmi á fi ojú yẹn wọ̀n a ní láti tún play because a ti gbọ́ ohun yẹn lẹ́ẹ̀kan so ojú wọn ni màmá wa tó wà ní apá òsì tí wọ́n lómi lára díẹ̀ àwọn á sọ báwọn ṣe jẹ́ but tẹ́ bá lọ wo àwọn fídíò tí a ṣe ní Àkúrẹ́ àti eléyìí tí a ti gbóhùn wọn àwọn kọ́ ló sọ̀rọ̀ àwọn náà sọ̀rọ̀ díẹ̀ nínú fídíò yìí but ìyá wa tó wà ní apá ọ̀tún àwọn ló dàbí pé wọ́n sọ̀rọ̀ púpọ̀ but ìyá wa tó máa bá wa sọ̀rọ̀ tó wà lórí aago nísìn àwọn ni wọ́n ní omi lára díẹ̀ torí pé àwọn ìyá wa Ọlọ́run kẹ́ wọn dáadáa àwọn dẹ̀ ni a nídìí ní wákàtí lásìkò yìí láti bá wa ṣe ìgbésẹ̀ bó ṣe máa lọ sínú ọjà láti bá wọn ìyá ọlọ́jà sọ̀rọ̀ nítorí pé in tó ń kàn wá yìí gbogbo èèyàn ló kàn án ẹ já fún wọn ní àyè kí wọ́n bá wa dárúkọra wọn kí a lè gbọ́ wọn ẹ káàbọ̀ sórí ètò náà màmá wa. Yes sir, ẹ ṣé sir o. a máa rí yín bá mo mọ̀ pé impromptu ni mo sọ pé máa pè yín àmọ́ nígbà tí ẹ ti send message sí mi ní bí aago 4 kọ́ ni mo rí message yẹn tẹ̀yìn send ẹ̀ ìgbà tèmi jí láàárọ̀ nìkan bí aago 5 kọjá díẹ̀ lèmi náà reply yín pé I get back sí yín ẹ kọ́kọ́ sọ kí lorúkọ yín gan-an àti pé ta lẹ̀ yín gan kí àwọn tó ń gbọ́ wa nílé àti lóko kọ́ lè mọ̀ yín. Orúkọ mi ni Comrade Wunmi Praise. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú Women Arise for Change Initiative as a jàgbára like a máa ń lọ fún most especially women àwọn obìnrin la máa ń jàgbára yẹn fún. So ọ̀gá mi yẹn dẹ̀ ní jẹ́ President Joe Odumakin ọkọ ẹ̀ ní Afẹ́nifẹ́re tó ṣẹ̀kú láìpẹ́ yìí. So she is a very strong woman. Òun ni Obama fún ní award nígbà tí Obama wà lórí agbára yẹn. So and she is known all over the world. So òun ni mo ń bá ṣiṣẹ́. So àwọn ni mo máa ń represent any place tí bá ti lọ. Then mo tún wá wà ní pẹ̀lú àwọn Òjìfolóyè Sunday Igboho and my Oduduwa Women Advocacy. So woman yẹn dẹ̀ ni ó wà pẹ̀lú mi náà ó ní president mi again ní Ondo State. So ìjàgbára yẹn dẹ̀ ni ó ní iṣẹ́ mi so to fight for the right of the citizens. So ẹ ṣé gan ni màmá wa lẹ́ẹ̀kan sí adúpẹ́ lọ́wọ́ yín àwọn bíi iṣẹ́ mélòó ni mo mọ̀ pé nígbà tí mo wà Nàìjíríà lèmi àti láǹfààní àti àríra lójú lóòótọ́ àmọ́ nígbà tẹ́ pè ní
ẹni ẹ fẹ́ ṣàwọn kankan ní side àlèmọ̀ṣọ́ a dẹ̀ fi àwọn material kéékèèké a dẹ̀ gbé Exactly. media Bẹ́ẹ̀, àfiránṣẹ́ sí yín bẹ́ẹ̀, kódà mo rántí pé bẹ́ẹ̀. ẹ pàdé Bishop Bishop ló máa ń pè wọ́n. màá rántí orúkọ Bishop wọn Adesina. Bishop Adesina tẹ̀ ṣe pè wá ní àná lórí ètò yìí nígbà tá à ń sọ̀rọ̀ lórí oil producing country wọ́n ní àkínṣe oil producing nìkan epo yẹn wọ́n ń gbé káàkiri ni ibi tá à ń lọ kọ́ nìyẹn kí ni àwọn nǹkan tí ẹ ti ń bá lọ àti kí làwọn nǹkan tẹ́ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Yorùbá nation tí a gbé dání òun ni a fi sọ̀rọ̀ lé lórí ẹ ṣàlàyé fún wa. Ní ọ̀rọ̀ Yorùbá nation yẹn actually because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò bá mi lára mu particularly mi ẹ understand. So ó dẹ̀ ti wà nínú ẹ̀jẹ̀ mi láti lè fight. Then mo dẹ̀ rí bàbá wa olóyè Sunday Igboho àti bàbá wa Láìmí Kóìkì àwọn náà ń fún wa ní courage again mo ní in fact ó yẹ kí n wà belong pẹ̀lú àwọn group yìí so torí ẹ̀ ni mo tún ṣe ń ṣe gbogbo kinní ẹ̀ ìkọ̀tún yẹn èmi gan mo tún gbé gbogbo gbàrókè bẹ́ẹ̀ yẹn láti lè jàjàgbara yẹn ní Ìkọ̀tún ní Èkó mo tún lọ sí Yànà Pájà pẹ̀lú àwọn boys I mobilize àwọn èèyàn pé Odùduwà ní o tó adé ṣe gbogbo kinní yẹn so nǹkan tèmi tún rí fàyọ ni pé nípa ọ̀rọ̀ ìjàgbara yìí tó tún wá tún ta mí lólobó ni ọ̀rọ̀ Chief Sunday Igboho kí ló ṣe kò sí kankan tó ṣe why tó is not a criminal then àwọn tó tún gbé sí Abuja yẹn náà wọn they are not criminals so nǹkan tí a fẹ́ kí ìjọba àwọn South West governors kí wọ́n gbogbo àwọn lawyers kí wọ́n dìde wọ́n ti dìde fún olóyè Sunday Igboho sí káwọn náà dìde kó gbé àwọn pípù yẹn wá sí Ìbàdàn ní kíní yẹn ti ṣẹlẹ̀ kì í ṣe Abuja so they don't have right to even pay one kobo ní Abuja yẹn so gbogbo nǹkan yẹn náà a dẹ̀ fẹ́ there are a lot of things tó yẹ pé a tún fẹ́ ṣe náà a ti ṣe náà a tún lọ sí Àkúrẹ́ a tún lọ bá àwọn ìyá lọ́jà gbogbo àríyànlájẹ in fact gbogbo wọn làwọn fẹ́ tú òwò ni wọ́n ní wọ́n rẹ́dí àti ẹ̀ ti kú torí Sunday bàbá olóyè Sunday Igboho torí Yorùbá nation yìí so it's like àwọn kan tún wá múra ju àwa gan lọ àwọn wicked market women yẹn wọn tiẹ̀ dáwọ́ dúró wọ́n ti ń pè wá báyìí ìgbà wo ni o ẹ máa bọ̀ wá ti rẹ́dí fún yín àwọn fẹ́ jáde so gbogbo ọjà yẹn gbogbo àwọn ìyálọ́jà ìyálájẹ a ti rí wọn so wọ́n rẹ́dí láti support wa láti bá wa jáde you understand so inú mi dùn gan-an ni I'm so happy inú mi dùn. nígbà wo ni àwọn ìgbésẹ̀ ìfẹ́ wáyé nítorí pé a mọ̀ pé gbogbo tá à ń ṣe àsìkò àti ìgbà òsì ká má fi falẹ̀ àwọn ìgbà wo ni àwọn ìgbà ìgbọ́mọ̀ pé gbogbo ẹ̀ ti plan ẹ̀ but ìgbà wo gan ló fi wáyé àǹfààní àwọn tó ń gbọ́ wa. ọ̀sẹ̀ yìí ló máa wáyé a fẹ́ sọ fún àwọn èèyàn ọjọ́ yẹn ó ti yé mi a ní láti sọ yẹn. lórí ẹni tó bá lóun fẹ́ mú Saturday láyé wa Sunday ló máa mú. lágbára Ọlọ́run láṣà àwọn tó láyé tó lọ́run. a dẹ̀ fẹ́ kó àwọn Àmọ̀tẹ́kùn tó máa protect wa láti jáde. owó dẹ̀ la máa need láti settle àwọn people yẹn then àwọn press a máa ṣe press conference. so gbogbo àwọn amálọ́sáwọn yes àwọn TV stations gbogbo àwọn yẹn àwọn ìyálọ́jà iṣẹ́ mọ̀ ẹgbà pọ̀pọ̀fù ẹgbòmí o ẹ̀yin náà mú o ẹ tẹ̀ try so gbogbo yẹn náà a máa need the support lórí yẹn. nígbà tí ẹ ti bá wa fohùn lẹ̀ táwọn ìyá wa àwọn bàbá wa tó gbọ́ wa nísìn tó bá fẹ́ reach out sí yín ẹ má fi nọ́mbà yín síbí tó bá ti pè mí èmi á fi nọ́mbà yẹn àfiránṣẹ́ sí yín so ẹ ṣé gan ni tí ẹ bá wa dá sí ní wákàtí a máa tún bá yín sọ̀rọ̀ lẹ́yìn bó ṣe máa ń rí náà nìyẹn ìyẹn la ṣe máa ń sọ pé ní gbogbo ìgbà mídíà ni oríṣiríṣi èèyàn á máa kàn sí Ọ̀ṣun Òṣogbo náà tún wà ní ọ̀sẹ̀ yìí Kogi Rally wà ní on the 13th wíìkì náà ni Kogi Rally so it's a very packed week ní a ní wíìkì yìí àwọn èèyàn náà dẹ̀ lọ máa rán lọ láti lọ gbé gbogbo àwòrán yẹn wá fún wa láti lè jẹ́ kí iṣẹ́ yẹn kó ṣe é rí kó ṣe é gbọ́ lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti fìdí kalẹ̀ ká tètè wọnú ètò náà nítorí pé àsìkò ò sí. We say thank you very much for those of you that have joined us and my focus again today
is the poverty in Nigeria. There's so much poverty in Nigeria that an average Nigerian does not even understand why he doesn't have a good job. An average Nigerian does not have understanding why he has come out of university with a very good grade, but yet kò rí ibiṣẹ́ lọ. Tó bá wá jí, á lọ ka paper lọ́dọ̀ vendor. Èyí tó yẹ kó máa múra láti máa lọ síbi iṣẹ́. Èyí tó dẹ̀ lọ síbi iṣẹ́, ìyẹn ti jí látago 4 kò tí ní débi iṣẹ́ nítorí kó ti há sínú traffic. Tó bá tẹ̀ bàdé jàǹbá tó máa pa lọ́nà. Nítorí pé jàǹbá ń bẹ all the time on the road network of Nigeria. Ẹ̀rín pa mí nígbà tán ní Lagos ti ṣí terminal 1 ní Oṣòdì tó máa gbé àwọn èèyàn lọ sí South East. Mo ní ṣe pẹ̀lú kidnapping tó ń ṣẹlẹ̀, pẹ̀lú ọ̀nà tó dáa. It's good when they talk like that, but they can't tell you that you watching me today, you listening to me somewhere in Nigeria, is under these statistics that I'm about to talk about. The statistics is also something more than what it twisted, but let's just go along with it. Pé Nigeria ni wọ́n fún wa ní data yìí. A mọ̀ pé when it comes to data, mo rí yín bẹ́ẹ̀ màmá mi Tómilọ́lá Agnes, mo rí gbogbo yín màmá wa Stella Ojo, I stand with Sunday Igboho, no going back. Tẹ́ bá ń wo gbogbo àwọn record statistics yìí, kákọ̀ gbà pé wọ́n ti manipulated, but we will go along with it. This you can also at any time of your own conveniences. I do go all the time. It's called the Nigeria Bureau of Statistics or nigerianstat.gov.ng. You will see all kinds of statistics there. You can use whichever one you want to talk about. You can look at it up. But because Nigerians are so gullible, ìyà tó ń jẹ wọ́n, àwọn ò lè wá wo gbogbo rẹ́kọ̀dì yìí, but àwọn tó ń gbé síbẹ̀ wọ́n kàn fi ń extract owó lọ́wọ́ ìjọba. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa tí a ti darapọ̀ mọ́ ètò yẹn. Thank you very much, Julia Tosin. Mo rí yín bẹ́ẹ̀, Esther Johnson, gbogbo yín pátápátá ni mò ń kí. Ẹ káàbọ̀ sórí ètò. We are talking about this country. Ìlú wo là ń sọ̀rọ̀? Ẹ rántí pé I always bring that data up quickly. 86 million Nigerians are people living in extreme poverty. Tó bá náà àwọn èèyàn tó ń gbé ní extreme poverty, àwọn tẹ́bi ń pa tí yà ń jẹ, nǹkan pè bẹ́ẹ̀ nìyẹn. But àwọn celebrity yín, àwọn musician yín, àwọn artist yín, àwọn politician yín, wọn ò ní sọ fún yín pé ẹ wà in extreme poverty. Ní gbogbo ìgbà, a ní gbogbo ìlú tó wà lágbàáyé is 195. Gbogbo wọn ló máa wà assemble ní United Nations ní month tó ń bọ̀. And there will be a lot of activities of protest right in front of the United Nations headquarters in New York City, in America. Moriembe, Temitope, okay. Very good afternoon. I can see you all as you are coming into the broadcast. This is a platform where we educate a lot of Nigerian youth, which is going to be my next segment for the next couple of months. I want to focus on our youth. Kí nìdí gan tí ẹ ṣe ń sọ̀rọ̀ PDP? Mo rí àwọn kan l'Ábùjá lánàá, àwọn yẹn ń jà nítorí secondus tó ti kówó jẹ rẹpẹtẹ tó yẹ pé ó ti nílé l'Ábùjá, ó nílé nílùú ẹ̀, ó ní security tó ń tẹ̀lé, wọ́n wá lọ gbé banner. We don't want secondus, we don't want PDP chairman anymore, we want him out. You can see that we have so many Nigerians that are still not understanding the nature of what is called Nigeria. They love Nigeria so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín back end team àtẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Mo rí yín gbogbo yín tí ẹ ti dá sétò. Àwọn politician ọ̀ràn bẹ́ẹ̀ ni Màmá Esther Johnson. Àwọn politician mùjẹ̀mùjẹ̀, politician tó nífẹ̀ẹ́ aráàlú, politician tó like aráàlú, tó fi di pé Nigeria kó sínú #1 capital poverty of the world for the last 60 years. And you will listen to people like Babangida, you will listen to people of all this caliber of fake politicians. Àmọ́ aláwọn tó jẹ́ òtítọ́ láàrin wọn. Nígbà tí mo gbọ́ interview Senator
ṣé Òkúnròmú ni? Mo ní yes, a sì láwọn bàbá àgbàlagbà tí ọgbọ́n àti òye wà lórí wọn. Àwọn bàbá tí Ọlọ́run bá máa kẹ́ yín nítorí pé àwa ọmọ yín ti dìde, àwa máa sọ, àwa máa protest. Ẹ̀yin ò ní láti ṣe protest kankan bàbá. Ẹ jẹ́ gbọ́ díẹ̀ lẹ́nu tí bàbá wa sọ. Ìgbà tá a ti ṣe mùmú àgùntàn ni wọ́n sọ pé tí wọ́n bá lù á tún máa tó padà wá. Sínítọ̀ Fẹ́mi Òkúnròmú bàbá kí bàbá. Kì í ṣàgùntàn. So ajọ́jú pé àwọn pípù yìí wọ́n fẹ́ ṣàtúntò. Gbogbo bá ṣe ń pariwo àtúntò wọn fẹ́ ṣe. Wọ́n kàn ń dá wa lágùn láni. So táwọn jẹ́ pariwo àtúntò títí tán ni wọn ò ní ṣe. Tàdé tó dẹ̀ jẹ́ pé àwọn gan ọtúbọ̀. Gbogbo ẹni tó bá ń pe Kóìkì ẹ má fi ṣèbínú, ẹ máa try sí ni. Ẹ má bínú bàbá mi Bukola Williams. Bí ẹgbà tẹ pé yẹn ẹ mọ̀ para máa ń rẹ bọ́dì bóyá mo sùn ni àbí mo busy ni. Ẹ tún try again bí a bá parí ètò. Kò sẹ́ni tó ń pè mí o tí mo kì í return call ẹ o. Lóòótọ́ mẹ́sẹ̀gì pọ̀ tí mo ti return bọ̀ lórí pípé yẹn ti bá rí miss call yẹn màá pè padà. Ẹ jà máa gbọ́n tí bàbá wa former senator Òkúnròmú bá wa sọ ọ̀rọ̀ ṣùkùnù ni. A ti play gbogbo fídíò yẹn láàárọ̀ yìí àní ló gbogbo ẹ̀ bọ̀ a kò fi gbọ́ díẹ̀ náà ni. Wọ́n túbọ̀ múra sí láti máa dábàá lé wa lórí ni. Tí wọ́n fẹ́ sọ wá jẹrú wọn nílẹ̀ àwọn bàbá ti wá wọ́n fẹ́ sọ wá jẹrú. So gbogbo wa ọ̀rọ̀ pé bóyá a fẹ́ wá Nàìjíríà èèyàn láti tún rò wọ́n Nàìjíríà yẹn kò pé wá ní bá a ṣe wà kó tẹ̀. Ẹ má bínú. Ìran kejì sọ ọ̀rọ̀ àtúntò, ìran kejì sọ, ìran kẹta sọ, ìran kẹta gbà tá a ti ṣe mùmú. Àgùntàn ni Nàìjíríà èèyàn láti tún rò wọ́n Nàìjíríà yẹn kò pé wá ní bá a ṣe wà kó tẹ̀ pé wá. Ẹ má bínú èmi àti Google Chrome mi léni jẹ́. I don't know why it keeps crashing, but let's just leave it. I think I'm using a lot of ìyẹn la ṣe máa ń sọ pé media we need to keep upgrading. So I think àti wo fídíò yẹn lẹ́nu ìwé láàárọ̀ yìí mo ti play gbogbo fídíò yẹn, so let me not strain it too much, but let's just focus on the data that we are talking about today. Nigerian youth, come and listen to me. This is what the government is talking about you. Unemployment in Nigeria. Ẹ wá jókòó àwọn celebrity ranu, celebrity tó ń make owó, tó ń fi ẹ́ make owó, celebrity tó ń fi ẹ́ gba advert. Ìyẹn ni wọ́n ra data tó lọ ń jókòó tó lọ ń gbọ́. À ń pè ẹ́ sí Yoruba nation, òní ò ní gbọ́. It's okay. Let's look at this data. This is the data of unemployment rate in each of the states in Nigeria as far back as 2010. Your life has not changed. The poverty continues. The poverty is growing on a daily basis. Tó jẹ́ pé ẹlòmíì kò mọ kí nìdí gan tí ìyà ṣe ń jẹ òun. Mo rí bẹ́ẹ̀ gbogbo yín tí ẹ̀ ń wọlé lọ́tún lọ́sì. Ẹ fìdí sílẹ̀, ẹ gbómi sẹ́gbẹ̀ẹ́, ẹ jàjọ máa bá ètò yẹn nìṣó. There is so much unemployment in Nigeria because job creation is not available. A lot of Nigerians believe that they should come out of university. That's if they even come out of university alive. Tí kọ́tì ò bá pa ẹ́, teacher máa fẹ́ bá obìnrin sùn, kò sí gbogbo facility. But yet, it's because we have been merged with people that are not meant to be part of us. We have been merged together with a set of people that have a different mindset to us. Nǹkan tí bàjẹ́ jìnnà kò ń ṣe lénìí bẹ́ẹ̀ ni bàbá wa Simon Adébísí. Things have got rotten for a very long time. But we have all been told all kind of lies. This is just one data out of so many data out there. Let's go back to 2010. Unemployment rate
Imo State 28.1, Ekiti 28.0, Enugu 28.0, Ondo 28.0, Cross River 27.9, Delta 27.9, Edo 27.9, Ogun State 27.8, River 27.8, Akwa Ibom 27.7, Oyo 27.7, Lagos 27.6, Osun 27.6, Bayelsa 27.4. These are the reason why the country will explode at some point, even without the Yoruba nation. Thank you very much. Tunji James Olaoye. Mo kí gbogbo yín màmá wa o. Kí gbogbo wa fọkàn balẹ̀. Bàbá wa Chief Sunday Igboho máa jáde lágbára Ọlọ́run. Àwọn méjìlá tó kó lọ máa wálé. Àmọ́ ẹ bá wa máa bí. Ẹ bá wa máa bí. Mo rí yín bẹ́ẹ̀ màmá mi. A very good afternoon to you. I can spot you in one of the broadcasts as well. 86 million Nigerians are living in abject poverty. 86 million. That's a big data. A massive data that so many people does not even know these statistics. $86. Let's come back here. The National Bureau of Statistics. I've been looking at some of this data in different level shapes. I've been downloading, but it seems like I said, you know, there's a bit of hiccup with my internet, because I mean it's not the internet, it's the software or the laptop or whatever. But we'll have to just manage. So I seem not to be able to open so many things simultaneously. So I'll just have to manage, you know, what I have on the screen so that we do not open too many. Let's come back to the home button here. These are all the states, but yet they want to create more states. More states wants to be created. I'm busy right now. I'm on a live broadcast. I'm on a live broadcast, so that's why. Thank you very much. So, like I say, we have 36 states. They are already thinking of adding more states. I just spot you there, Jack Olushola. A very good afternoon to you, my brother. One Nigeria is bringing problem every day. Yoruba nation now, not going back. We are not loved by the Chinese. We are not loved by the Indian. The Pakistan doesn't like us. The white people doesn't like us. African countries hate us because African countries are more upset with Nigerians because they believe that we have so many opportunities. Kí lẹ́yìn tó wá ṣe nílùú wa, àwọn lè ká máa wá sílùú yín tó bá lọ sí Congo. Ará Congo á máa béèrè pé, what the hell are you doing in Congo as a Nigerian with all the natural resources and the opportunity that you have? But wọ́n mọ̀ pé opportunity yẹn kò ká gbogbo ọmọ Nàìjíríà. Ìyẹn ni wọ́n náà ṣe sájáde. Ará South Africa ṣe ń bínú sí ọmọ Nàìjíríà because they are looking at Nigeria as a country that should have support you as an average Nigerian. But yet, 36 states, 774 local government, none of them is functioning to the capacity to take care of infants, not to talk of somebody with disability. Bẹ́ẹ̀ lọ sírú àwọn state kọ̀ọ̀kan nísìnyí, wọ́n ní wọ́n kì í san full salary. Èmi wá ń béèrè nígbà tẹ́mi àti bàbá mi jọ sọ̀rọ̀ kí tó bá sórí ètò engineer Adámọlẹ́kun. Ẹni tí wọ́n san half salary fún, báwo ló ṣe ń rówó mọ́tò débi iṣẹ́? Ìbéèrè ni o. Mo rí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Thank you very much. How do you create a job when the system is not in good shape? When you want to even go and set up, let's say, what kind of business in the north as a Yoruba man? ISBA is already operating
on a Sharia level. And we are talking about being one Nigeria. Youth are being locked in from not allowing them to explore the knowledge, the creation God gave them inside every one of us. The creator, whether you believe in God or not, something was given to each one of us. Ẹ̀bùn ló ń pè é, but pé ẹ̀bùn yẹn tó lè materialize. Ẹ mọ̀ pé gbogbo bí ṣe ń ṣiṣẹ́ nísìnyí, nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ní last year, I was bitterly complaining of not having the right materials to work with. Because nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn ní last year, a kọ́kọ́ rí laptop kan tá à ń lò. A wá realize pé iṣẹ́ tá a gbé dání, ó máa need the more sophisticated machine láti fi jẹ́ kó wà stable. Òun lẹ ṣe ń ráyè rí wò nísìnyí while we are streaming to multiple different channels as we speak right now. Now, ẹni tó wà Nàìjíríà nísìnyí, he wants to do the same thing that Koikimedia is doing, but there is no electricity. There is no opportunity to even demand the basic things of life from the government. The basic things of life. I'm reading your comment, Oduduwa Republic, but I can't keep reading the comment all the time. I can read all the comments, so just keep putting the comment there. I can see your comments. And you said, according to you, institution will be structured in such a way that produce job opportunity, create entrepreneur instead of producing job opportunity seekers, and this good for economy. You're right. That's why we are asking for a nation of our own, where we are more than enough to start thinking of so many opportunity, tourism, name it. Ìwọ ló fẹ́ràn Nàìjíríà, Nàìjíríà ò nífẹ̀ẹ́. Ìwọ ló fẹ́ kú nítorí Nàìjíríà, àní Nàìjíríà ò nífẹ̀ẹ́ tiẹ̀. So every day you say, I'm a Nigerian. The question is, what is Nigeria doing for you? Let's look at some of these states. Let's look at Abia State. These are the state profile. Infant mortality, 62.40. Under 5 mortality rate, 96.11. Total fatality rate, 6.53. Percentage using improved source of drinking water, 87.85. Percentage who have heard of AIDS, and tó ti gbọ́ nípa AIDS, 99.75. Percentage of people that are illiterate, 94.24. I love Nigeria. GDP, 134.950. That's the GDP. Billion naira. Foreign direct investment, 530 million. I guess, is that dollar? Okay. Crude oil share, 81.1. Unemployment, 23.1. This is in Abia State. And I hope I'm using that data of Abia below as well. Let me check another one. Let me say Kano to make sure that system is changing at the bottom. Is it changing? No, it's not. Okay, so that means probably maybe the whole of the country is that data below. So what I'll do is I will open more data from here, and that will give us a little bit more information. Okay, I think we're better off this way. Now we have Kano in front of us. Kano, first person, Abdullahi Gandola, the governor of Kano State. Languages, English, Hausa, Igbo, Yoruba. You think so? GDP in 2007 was 12.4. Is that billion dollar? Okay. Unemployment as of 2011 is 21.3. Population 13 million in 2016.
Morimbe Mamawa Ayo Brown that have just probably joined as well. Mukibubo Mama Lalu Barika. I am educating our youth back home, trying to explain to them the reason why they are all in this bracket. You know, she man 5,000, 10,000, any man for 50,000. But for one lady, this is what next week because it's because they are all living in abject poverty. This is the statistics of Kano. Let's now go into the next one. Once again, let's go to Sokoto. Infant mortality 60.66, under 5 93.2, total fatality 3.77, percentage of using improved source of drinking water 28.87, percentage of literate 15.1. Let's come to Lagos. Infant mortality 24.34, under 5 30.77, total fatality 5.71. 36 states producing nothing apart from sucking from the southwest and taking it to the north. And genocide is taking place on a daily basis in Nigeria that an average Nigeria has now turned it to a normal thing. And we are too many. But what about the family? Let's come back again to the home button here. And welcome to where we educate our youth back home and start telling them that you are not worth dying for Nigeria. When you look at this, you ask yourself, who is in charge of Nigeria? Àwọn wo gangan ni wọ́n wà in charge of Nigeria? Ṣé politician ni? Ṣé òyìnbó ni? Ṣé country mi ni? Kí ni ìdí gan tí a ṣe láti wà nínú one Nigeria? A country that is not useful, a country that is as useless as anything you can think of. A country that is not productivity at all in any shape or form. But Nigerians are too busy being distracted and they are not thinking about the future. Or you will continue to be 20 years old. Ask yourself, you as an average Nigerian today, age 20, add another 20 years and ask yourself, can I really be a successful person in this country without going into all kind of crimes? Ǹjẹ́ o lè wà successful? Ǹjẹ́ o lè jẹ́ tí o lè wà successful? From whether you are an entrepreneur, whether you're working in the private sector, in the public sector, where in the public sector, as of today, in some states in Yoruba land, sanwó pé fáwọn tó ń lọ síbi iṣẹ́, owó ìdajì ló ń san fún wọn. Is your own mom, uncle, brother, father. Ǹjẹ́ wọ́n san salary yín pé ẹ̀yin tẹ́ ń lọ síbi iṣẹ́? Ǹjẹ́ wọ́n lọ sí? Ǹjẹ́ wọ́n fún yín ní gbogbo entitlement yín lẹ́yìn ìgbà tẹ́ ṣe tán? Ẹ ṣe wàhálà fún Nàìjíríà for 35 good years, working with the state, working in a federal parastatal, working in any sector within the state or the federal, but yet you are now demanding for your pension. Your pension is nowhere to be found. Now, our lórí program. Oh yeah, okay. Ẹ bá wa kí àwọn tí wọ́n ń gbọ́ wa, a wà lórí live broadcast. Èyí tẹ́ wà ní Downing Street, lẹ darapọ̀ mọ́ wa báyìí. Ó dáa, à ń gbọ́ yín màmá wa. No. Ẹ bá wa sọ̀rọ̀ ní. Ẹ má lọ, mo ní kẹ́ bá wa sọ̀rọ̀ ní.
àwọn èèyàn ń gbọ́ yín. ṣe lọ́wọ́ torí àìtẹ̀ṣe tó ní number 10 Downing Street now. Okay. Yorùbá nation, no retreat, no surrender. Tẹ́ bá ní ẹ̀ṣẹ̀ ṣe tán ní tẹ́ bá ní ẹ̀ṣẹ̀ ṣe tán ó lè má yé ẹlòmíì, ẹ jẹ́ ká rọra mu ní díẹ̀díẹ̀. Àwọn tó ń gbọ́ wa wọ́n lè má, nígbà tẹ́ bá ní Downing Street ẹlòmíì kò yé. Yeah, Downing Street la wà ń sìn. Okay. Number 10 Downing Street níwájú Boris Johnson house. Okay. Ibẹ̀ la máa ń wà láti Monday di Friday di Saturday la máa ń wà ńbẹ̀. Okay. So àwa dẹ̀ dúró lórí wípé Yorùbá ọmọ Yorùbá tọkàntọkàn ni wá. And Yorùbá a dúró lórí wípé nǹkan tí àwọn bàbá wa Bánjí Akíntóyè, bàbá wa olóyè Chief Ìgbòho tó ń fi lélẹ̀ àwa dúró lé lórí kò sí pé à ń pẹ̀yìn dà ń bẹ̀. So ẹni tí ọkùnrin àti obìnrin kan join wa ní number 10 Downing Street kò sí ọkàn tó máa jẹ ẹnìkankan nítorí pé kí ni àpààyàn àgbébọn AK-47 a wà lórí òtítọ́ wa ni láti kí ọmọ Yorùbá mọ̀ wípé a fẹ́ gba òmìnira wa, a fẹ́ dá dúró, àwọn òun ṣe àpààyàn, a dúró lórí òtítọ́ àtòdodo ni. So ẹ jẹ́ kí n gbé fún. Ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ kẹ́lómìnà tún bá wa sọ̀rọ̀. Àwọn tó wà ní Downing Street òun lẹ̀ ń gbóhùn wọn, ẹ jẹ́ ká tún gbọ́ látọ̀dọ̀ ẹni tó máa tún bá wa sọ̀rọ̀. Ẹ gbóhùn sókè o, à ń gbọ́ yín. À ń gbọ́ yín màmá wa, ẹ káàbọ̀ sórí ètò náà. Alàgbà Kóìkí. Ẹ ṣé gan ni mà. Kí ni ló ń sọ̀rọ̀ báyìí? À ń gbọ́ yín, gbogbo ọmọ káàárọ̀ òjìrè náà ń gbọ́ yín. Ok, a fẹ́ ṣe àlàyé fún gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè. Wọ́n ń gbọ́ yín. Wípé kí wọ́n jọ̀wọ́ torí a mọ̀ wípé nílẹ̀ location 419 wọn ò fún wọn ní àǹfààní láti wọ́gbòrò láti fi jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé nǹkan tí a ti gbé dání nípa Yorùbá nation kì í ṣe nǹkan tí a gbọ́dọ̀ padà rárá. Torí náà àwa táwa ní òkè òkun àwọn onísinmi á túbọ̀ máa fi taratara ṣe ìwọ́de yìí láti fi ẹ̀dùn ọkàn wa hàn. Ó dùn mọ́ wa nínú pé gbogbo àwọn tourist tó ń káàkiri níbi tá a máa ń dúró sí níwájú number 10 Downing Street ibẹ̀ là ń wà ní ojoojúmọ́. A dúpẹ́ nítorí pé gbogbo wọn ń gbọ́ wọ́n dẹ̀ rí gbogbo àwọn posters of the atrocities tí ó ń ṣẹlẹ̀ nípa àwọn kidnappers, nípa àwọn brutal killings and murderers. So people are coming around, they are seeing what exactly is happening, the genocide that is going on in Nigeria. So we are the one that will let it be known to the whole world that things that is going on in Nigeria is despicable. And a lot of heinous atrocities and murders is going on. So kí àwọn tó wà nílé kí wọn náà kí wọ́n parapọ̀ kí wọ́n fi ẹnu ṣe ọ̀kan gbogbo àwọn tó bá lérò pé bóyá election máa wà ní 2023 ó yẹ kí wọ́n ní ìrònúpìwàdà torí pé àwọn Haúsá yìí àwọn amúnisìn wọ̀nyí wọ́n ti ń jẹ́ kí á mọ̀ yìí pé kò sí bá ṣe lè pọ̀ tó pé a pọ̀ tó àwọn torí wọ́n tún sọ pé àwọn sì ní deficit of another 4 years láti go for. So that is to say pé àwọn people yìí wọ́n mọ nǹkan tí wọ́n ṣe, they are pretenders, they are murderers, they are terrorists, and they don't want to let go. And the more we stand firm together that we are not going to relent, we are not going to retreat, and we are not going to surrender, the better we all wake up and smell the coffee. Because tabani pe ka feel pe election, no, there should not be any election. Because the reason for agitation is that the faulty constitution of 1999 is not helping the nation to develop. It's not even helping the Yorubas and the other the Southerners to develop because these people are actually pulling us back. So the earlier the better we know that the 40 constitution, there's no reason why they can be building on a foundation that is faulty. So our politicians should know. I mean, what they are using, the constitution they are using is to be null and void. Because the force majeure that we have contested against, the United Nations says that we should let the federal government know
and readdress the situation in the country, whereby from December 2020, the force majeure was actually, triggered. Was triggered. Whereby we found. Loud and clear. More for interrupting me. It's a very, very beautiful information you're passing out, and people are listening. Yes. Yeah. Oh, yeah, our politicians, they were common. The 1999 constitution was a contraption of a faulty constitution that was drafted by the military government of was it Abdusalam? Yes. And we want our politicians, they know this fact, because the constitution that was drafted in 1999, it actually allocated a lot of percentage to the federal government, even assuming about 78% to the federal government. The remaining 30 or 29%, they even have a say that when there is any dispute within the state and the federal have a say in it. So these are forces constitution, and a lot of all our revenue were generated from the south, and all this revenue they have now to reallocate it to less people that are contributing less to the central. That will not. They allocated a lot of local governments, even more than for us that are in the south. So about assuming they have about 90 local government in the north, our south, let's assume we have about 30, which will pay the allocation will benefit people in the north. So, and they are the ones contributing less. So our politicians, they need to know the idea be better for them that there is not going to be any election in 2023, because the basics of their being elected into office have been null and void. And for as much as the force majeure has been and sort of force majeure, sorry, screen the constitutional force majeure that was triggered on the 16th of December. But I continue. We're still enjoying your conversation. Go ahead, I'm going. Okay, what happened there? Hello? No, don't tell me we lost her there. Wow, let me call them back. That was a very powerful input that we were getting there from Awonton Shishe Takuntakun in central London on a daily basis. That's what we are discussing. That's what we are saying, that everybody has a role to play. Some of them, you might not see them, but they are playing a very, very big role, on the other side there. Okay, I'm not sure. Okay, we are not getting them through. We lost the network there. Okay, let's call it again. I think I was quick to have disconnected it. This is the Nina's proclaimed constitutional force majeure that took effect on the 16th of December. I'm sure a lot of you will understand the background. Emma Binu, line here, cut out, yeah, I'm loud and clear. Go ahead. Okay, yeah. Now let me start from the force majeure. Yes. You see, when our government, our politicians, they should have faulted this constitution ever since they get to understand the contents of the constitution, because the contents of the constitution does not benefit people in the south. Right. Having said that, the moment we now realize, because the reason why we were within Nigeria from the onset was that we thought probably that as a nation that we would thrive well, that everything will be equitable, that it will be fair for every indigent, right? Yes. Every region will have a fair say in the constitution. But until when we now begin to see that the way they are governing Nigeria is only for the benefit of the northern oligarchy. And these are the Fulani people, you understand me? Yeah. Because they believe that they were born to rule. And that was what they have been given to them by their forefathers with some Danfudu, that they were born to rule. And now we in the south, we actually allow for us to cohabit together, to have one nation. But at the end of the day, now that we are realized that atrocities that are committed towards we in the south is too much, is unbearable now. So now, the requirement of the United Nations is that for you to forge a constitution, you need to let the government of Nigeria to know that this constitution, we need to come down to the round table and address it. So that was what triggered the force majeure in December 2020. Yeah. And the force majeure requirement, it requires
those, the indigenous under Nina. Nina is Ninas. Yeah, people can say it. I'm Beshen Soro. The screen is right in front of Nina's proclaimed constitutional force majeure. Yes. So Ekoma Soro. People can say it. It's right here in front of the screen. Yeah. So now we now operated under Ninas. Ninas requires the indigenes that want to have their self-determination to come together and then move the motion. So that was why we moved the motion trigger the force majeure. So the force majeure requirement is that we need to inform the federal government of Nigeria that this constitution, they need to readdress it. That we need to come around the round table and then discuss things. So that the requirement is that we need to give them 90 days. So that 90 days from December to 16th of March 2021 that we are in now. Yeah. So the notice was given to federal government, but they never came back. They never try even to address it. They never even wants to discuss the matter at all. So now, if that expires, which expires on the 16th of March this year, 2021, so the next stage is now to inform all the elected governors within the Nina region, those within the south. Yeah. That all our politicians, we are the electorate, we are the one that elected you into the federal, into the government of Nigeria. Now, we now require you to look into this. We're giving you 30 days for you to wind up. That was from the 17th of March till 17th of April. So go ahead. Yeah, this year. Yes, this year. So now we now inform all our representatives. Yeah, representatives. Right. Now they too, because they were too comfortable because of whatever they are enjoying, whatever. Now they were too comfortable. Nothing was discussed, and they never even come to show that they want to realign back to the people in the south. You understand me? Yes. So, but now we everything now continue. You understand the reason for the agitation that requires that we need to let all our people to know that we are about to leave Nigeria. We are about to break Nigeria. We are about to break Nigeria. And for all our people within the region of Ninas. Now, that was now what brought about the rallies all over the Yoruba and the South. Yeah. So the rallies now is to sensitize all our people that now enough is enough, that we need to stand by ourselves because we've been ruling by ourselves before Nigeria was amalgamated in 1914. Right? So, and that amalgamation of 1914 expires. It was a trial of 100 years, which expires in 2014. So, which means we are now back. We are behind in about 7 years. So, that agitation is what brought about a lot of rallies in all the Ibadan, Osogbo, Ekiti. And incidentally, when they see the light turn out that people are now thronging, with Chief Sunday Gusha, who has given notice to headsmen that were killing, maiming, and murdering people at Chicago. Yes. That was the genesis of the way the federal government now from there. That was where they were very jittery. So the federal government were very jittery about the light turn up and how people were clamoring and then praising Igbo for how he stood up. You understand me? Yes. So exactly the agitation, the rallies were peaceful in every area. The one that breaks the camel's back was they understand that on the 3rd of July there's going to be a mega rally that was Lagos. in Lagos. Yeah. So they have already mapped out a lot of plans to stop this. And that was the incident that happened on the 1st of July. The assassination attempt on his life. House. Yes. Yeah, they broke in there. They went with a lot of armories, a lot of military personnel, a lot of about 100 feet of vehicles, military, TSS, police. They were all there. Just for what purpose? To go and arrest one person? I mean, if you want to arrest somebody, there must be a warrant. Or whatever. They didn't do this. They went in the midnight. Not only went there, they ransacked, they killed people there, they vandalized, they destroyed the property. And we just thank God that Chief Sunday Gusha, through the power of God, he escaped being assassinated. Their mission is to assassinate the guy. Because they believe once he's silenced or he's assassinated, they will just turn around and say he's an unknown soldier. Yes. That's what they would have said. They would have said unknown soldier. Nobody would have owned up.
that the BSF would not have owned up that they went there to vandalize and then break into the house. As you're talking about Chief Sunday Igboho's house, I'm also showing the buildings and the damage and the carnage that took place with the blood and everything. Yes. Everybody saw the atrocity. What happened there? They vandalized, they killed people. Two people were killed and people were arrested. Yeah. As we speak now, we have been agitating, we have been requesting that people who are arrested on that post. Dead bodies was taken away. Dead bodies was taken away. Yeah. We never see the cops. It was a heinous crime committed against humanity. And I think we presented this thing to the IC. Yeah. International Criminal Court. Yes. Yeah, they've accepted this petition about it. Because genocide, there must be a case to open up against Buhari government. Yeah. Because that is genocide on its own. Yeah. It's a big genocide, killing people, innocent people. So, as I've been saying now, so that 1st of July was to silence the Yorubas agitators. Bring to an end the agitation of the Yorubas. You understand me? Yeah. So, the 3rd of July could not vote. We thought probably would not vote. That was their intention to disrupt, not to for 3rd of July rally in Lagos, not to hold. But incidentally, because our people, they were resolved. They say no retreat, no surrender. That they will not be coerced. They will not be intimidated. So they went ahead for that 3rd of July rally in Lagos. But everybody were looking forward to a peaceful rally. They were knowing to us that the Lagos State Police Commissioner Udumusu have already mapped out a lot of plans to disrupt, not only to disrupt, but to kill people on that thing. We thought probably as a Yoruba man himself, he will allow the peaceful protest, because we saw a lot of the police numbering about 1,000 that were on the ground at Ojota Motor Park. We thought they would just guide the protest. That was what we thought. Even when we saw him addressing the whole rally, people who are assembled for the rally, we thought probably, okay, God has taken the glory, Yoruba nation will come, that this guy will be a true Yoruba son and allow the rally to hold. Not knowing that he was about to unleash onto the peaceful protesters. And Jumoke was killed by the police bullets in Lagos. 14 years old was brutally murdered by a straight bullet. And they say even on that film, they denied. They denied that they never shoot any bullets. We saw the cannon, we saw the water cannon that were used to disperse people at the rally, peaceful protesters. We saw how they were raining a lot of live bullets shooting at the crowd. Everything we witnessed this. Your family. So that is the genesis of our, what we are So as we are now coming into the 120 days, I know we'll have to wait for Ninas to give us, what next we should be expecting. But before that, coming out for that protest is also very important. But I'll let you to continue because I know you still have some few more words to tell us. Yeah. You see, because now the federal government they try to make sure to silence even the press brand envelope press in Nigeria. There's a lot of all these press people, they are brand envelope because they have been bribed not even to hear anything about the protest. And we in the diaspora. So we in the diaspora, we have resolved that no matter the intervention in Nigeria, we will keep on agitating and making a peaceful protest. And we thank God that we've been doing even a cat. You didn't talk about the cat that was killed. And if you kill a cat in UK, you will have to go to a prison. Yeah, what really happened was that on that fateful day when the Shifani Bulls house was attacked, they believe that this guy has got the power to turn to anything. So the person who incidentally led them to that attack was even telling them, as we heard, that he was the person who led them that no, any animal they can turn to animal. You need to. And incidentally, they saw cat. They arrested. They took the cat. They believe probably Shifani Bullet would have turned to that cat. Some of the cats were also killed. I have the picture that I'm showing as you're speaking right now in front of the screen. You see, these are the things that we need to let the international community know that a lot of heinous crime is being committed. Genocide is on the rampage in Nigeria. People are being killed. People are being kidnapped on a daily basis. And you know what really happens now? We believe that God is now putting confusion in the camp of our enemies. See what happened. You could remember what brought about the NSAS protest. Yeah. The NSAS protest was brought about because we believe a lot of police cops. They arrest people randomly. They detain people randomly,
And who is behind this? God so good. God is now exposing the Abakari. You know Abakari? I've heard about Abakari. Yes, Abakari. Abakari. Yeah. He has now been indicted that he is the one that is possessing Hush Puppy. You know Hush Puppy? Yeah, I do. He's a guy that is very famous. Also, that been defrauding a lot of people on the internet. So he paid Abakari a top police cop. Do you know why they believe that Abakari is a top police cop? Because he himself is a kidnapper, is a murderer, is the one that is sponsoring, is the one that knows them and that been covering them. You understand me? So you can remember when he came to limelight was when he arrested Evans. Yes. Yeah. When he arrested Evans, people were praising let it be known that because he himself is a kidnapper, he knows about all these frauds. So what you normally do is he knows them, he arrests them. Anybody that's not ready to pay his own share of the ransom, those are the ones that will be arrested and be prosecuted and be shown to the government. That's exactly how he operates. He has been covering, he has been shielding, he has been protecting a lot of criminals. Definitely. That's why it's been a tough call. Now a tough call that has not been exposed. Because God will not hide. God will continue to expose the people that are doing evil in that country. Wow. You understand me? Thank you very much. We are you know, our agitation will not relent. Yeah. Our belief and our slogan is no retreat, no surrender. Yoruba nation must come. Yoruba nation no going back. Wow. And the international community, we believe that very soon they will listen to us and they will hear us out, just like Britain exit from Europe. So we are saying that we want to exit from Nigeria as a nation of a Yoruba nation. Thank you very much. Thank you very much, and we'll be seeing you soon as well. That was a very good report from the protest that is taking place in central London on a daily basis, as you had it there, Monday to Saturday from 11 o'clock. Tẹ́ bá ní àsìkò ẹ darapọ̀ mọ́ wọn, ẹ má fi sọ pé nígbà tẹ́ bá ti ń wò lórí social media nìkan. Lẹ́ẹ̀kan sí a ti sọ pé wákàtí aago 5 àbọ̀ṣẹ́ kọjá díẹ̀, aago 6 fi lọ lù, the 10th of August 2021. Let's come back to the conversation. So many Nigerian youth are worried of how to become the next politician in Nigeria. They see the politicians as the godfatherism that takes place on a daily basis. Tabati, táwọn bá débẹ̀ báyìí tí bá jẹ́ chairman, wá wá dé fìlà, gbogbo wọn máa ń pera wọn honourable. Every single one of them, honourable. Àfihàn lánàá, the House of Assemblies in all the 8 states across the Southwest. What is the dividends of democracy for you watching me? What have they done for you? What have they done for your mother, your grandfather, your grandparent, your uncle, your nephew? What have the government of the day within the Yorubas done for you, apart from creating more havoc? They've created more havoc. Gbogbo àwòrán tí a fi wọ̀n lẹ́ẹ̀kan, you can find them on koikimedia.com website. From the Fulani attack to you can see orí èèyàn kan ló gé palẹ̀ yẹn nísìn, náà kó ṣàánú. All the pictures of the rallies that we've been doing. I guess this was October 1st rally, and there's more rally coming up. That I'll be telling you before the end of the program today. Again, the Yoruba Nation. There's a lot of information that you can check from the website. Visit it as well. And I've also put on a counter. It's 549 days before no election in Nigeria. Àwọn kan ní no. Ẹ jẹ́ ká lọ ṣe election o. Tá bá ṣe election tí Yorùbá bá wọlé, Yorùbá máa wá fún aláyè ká gba Yorùbá nation. Ká restructure Nigeria. Really? Ǹjẹ́ yín gbàgbọ́ pé tá bá tún wá lọ bá wọn ṣe election míì, wá fún wa ní àyè tó fún wa láti the last 60 years tí à ń sọ pé ìlú yìí ò dọ́gba mọ́ra wọn. Irọ́ lẹ fi deceit. Ẹ rántí pé mo sọ fún yín tí Sultan of Sokoto sọ. Remember we told you what Sultan of Sokoto said some few weeks back. Òun náà ló máa declare kinní kan.
ilẹ̀ Yorùbá ò lè declare ṣẹ́ tí rí Islamic New Year Sultan of Sokoto declare Tuesday first day of Umrah òun nìkan náà ni but ibi tí mo fẹ́ lò kọ́ nìyẹn let's not deceive ourselves. Sultan of Sokoto was speaking. Oh my Lord. Me and this my machine today. You get as it be. I'll have to look into it when I finish the broadcast. It's really giving me hard time. Sultan of Sokoto says we should not be deceived. Or we have been deceived, rather. Let's just leave it. Because it seems the wahala of this machine today is not really giving us what we want to do. Let's watch this just for a few seconds. Yoruba Nation Diaspora Mega Rally, Indigenous People of Biafra, a 3-day marathon mega rally, September the 30th to October the 1st, 2nd, is coming up at the British Embassy, White House, and the White House till night. Please, if you're in America, join all these mega rally that is coming up. There's quite a lot of them. Ẹ fàyè sílẹ̀ ká darapọ̀ mọ́ àwọn rally yẹn. There's quite a lot of them. This is just one out of so many activities planned ahead for the 74th United Nations General Assembly, where 195 countries from around the world will be attending. So leave your time to also participate. My name is Olayomi Koiki. At 6 o'clock, we open the phone line, and probably at about 6:30, we start winding down the program. Nigerians are being deceived again by the politicians. Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ń gbélú wọn jáde. Wọ́n ti lọ Rànkárá. Àwọn kan ti gba contract nísìn. Gbàǹkárá kò gba sẹ̀mó. Rànkárá kò ra sẹ̀mó. Bọ̀ wọ́n ní rà fún wọn. Wọ́n máa fún wọn lọ́fẹ̀ẹ́ ni. I'm sure some of our mothers at home wọ́n ti máa gbàgbé nísìn pé gbogbo ariwo pé ìyà ń jẹ wọ́n yẹn tí politician bá bẹ̀rẹ̀ sí ń kówó síta nísìn wọ́n gbogbo ẹ̀ lọ́ ti gbàgbé pátápátá. Signing the referendum is very, very important. We are demanding a referendum out of the contraption called Nigeria. And for us to do so, every single one of us must also sign those petitions. All you need to do is go to the NINA's website and then you register to demand for a referendum from United Nations. We don't have the total numbers of how many people have signed it yet. But I'm sure àwọn tó ní back-end information of these will be able to say how many people have signed it and how many people are still needed. But we need millions of it. And we have Yorubas from different parts of the globe. We have the Middle Belt. We have the Lower Niger. We have people that call themselves Biafra. Every one of us go and sign it. If truly we want to come out of Nigeria. It's not much information that is needed. Apart from your name, your last name, your location, email address is not necessary, but phone number is important. And you click on which alliance block are you? The Lower Niger, Southeast, the Lower Niger, South-South, the Middle Belt, the Yoruba. And then you click submit. It's just as simple as that. Let's see if I can show us the Fulanese terrorists that the government is now bringing back and giving more opportunity. Okay, probably, let's see if it's quite a lot of headache with the software on the machine today. But let's come here and see. Àwọn tó bá wa sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan, Sister Wumi, she's the one on the left-hand side here. I wanted to open this, but again, it keeps crashing. Let's see. Let's see if we can open it. This was at the Akure and Lele. Ẹni tó bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní tọ́nà fẹ́ ṣe program kan, ẹni tó bá ní ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún wọn, get in touch and I will put you through with them.
so that we can support them in the little, so that they can engage more of our market women, as they've already requested a plan to do. What? This was sometime around July when they had that program, right in Akure. But let's show you what the federal government and the Nigerian military are now doing in terms of bringing in all these. All right. Let's see if Twitter will stable. I don't even know what's going on today. Boko Haram, Lanwa. Busted. Central Bank Governor Emefiele hosts a lavish birthday party in Jamaica. Aligo Dangote Bank executive showed up in a private jet. And Nigerians will be there talking about one Nigeria. This is the image coming out of Nigeria. Nigeria, please forgive us. So terrorists are now asking Nigerians to forgive them after killing everybody. They've given them Indomie noodles. They're giving them Maggi. I don't know what is inside that box. This is the Nigerian army and the repentant commandants of Boko Haram asking Nigerians to forgive them. Please forgive us. So gbogbo àwọn tá ti pa ẹ má bínú o, gbogbo ẹ̀yin tá ti gé orí àwọn ọmọ wọn ẹ má bínú o, gbogbo àwọn tá ti bá àwọn tó ti ṣe láwọn ọkùnrin dóńgbódóńgbò yìí tó ti bóríṣiríṣi obìnrin sùn ọwọ́ ń bẹ̀bẹ̀ nísìnyí pé ẹ jọ̀ọ́ o ẹ forgive wa o. Oh my God. If you need the contact details of our activists, advocates, woman, I won't put it on the line. Please get in touch with Koiki Media and I'll pass it on and we can help them with whatever little. Shari, àwọn tó wà on ground, tó sì fẹ́ ṣe, let's give them, the support that is needed. And when some of them get in touch with Koiki Media and say they need help, they need money, I say, look, I wish Koiki Media have the fund to also help. We cannot, our normally owed my cost, our low, láti send our ọmọ wa broadcast and all that, and they're also taking risk. Not to talk of supporting people. People have been calling me now for the Osun Osogbo that is coming up. Is Koiki Media coming? Or for me need bill. But at the end of the day, if we don't have the money, I'm afraid we will not send anybody to Osun Osogbo this year. We did it last year because we got the support from you all that wanted us to make sure that Koiki Media was there as well. But if we haven't got the support, that means Osun Osogbo this year will not have to come on a live broadcast to those of you that would love to watch it, in your own comfort zone across the globe. But about support, because people have to stay in the hotel. We have to put them in the hotel. We have to feed them, and all that is going to cost money. So if I haven't got the money, I will not be sending anybody for the Osun Osogbo. We did it last year, but I'm sure we'll be able to do it again. At about 10 minutes from now, we open the phone line, so bear with us. Let us tell you that Boko Haram commanders have surrendered and they are now asking Nigerians. So if we now say that àwọn tó ń pààyàn, tó ń gé orí èèyàn, tí tẹ́ bá lọ sórí Koiki Media, I cannot show you so much. But if you go on Koiki Media and type in that section of Fulani, you will see all the atrocities that these bastards, these criminals, these terrorists have committed to, website, koikimedia.com. Our website is www.koikimedia.com. No going back, Yoruba Nation now. People were hanging, all right, let's just come out of that first before it frees everything. So let me just change my screen and stable here first.
Hopefully if the app comes back, it says Google is not responding. So I guess there's a call coming through from Germany. Let's see who is on the line. Hello, caller. Hello. Hello, Mr. Koiki. Ekason. Hello, sir. Ekason, sir. I'm going you. Hello. Yeah, Ọlọ́run afagbára yín dọ̀tun ojú mi tì. Pẹ̀lú ògo Ọlọ́run. Our Oòduà nation has come to stand and nothing will shake us. No going back. Ṣé ẹ rí Olúsọjí lórúkọ tèmi mò ń pè láti France. Ṣé ẹ rí àwọn tí Nigeria government tán láì gbogbo wọn síwájú kí gbogbo ayé máa rí wọn as independence? Ṣé ẹ rí gbogbo kíní yẹn Sàkámàjẹ ló fi ń ṣe fún wa? Sàkámàjẹ. Wọ́n fẹ́ fi ṣe Sàkámàjẹ gbáà ní according to my own perspective. Ṣé ẹ rí kan tó ń try láti ṣe bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ fi confuse gbogbo world so that kò lè intervene pé at least Nigeria ti ń try láti gbìyànjú ìjọba wa ń try láti ṣe ntòótọ́ irọ́ gbáà ni wọ́n. Ṣé ìtàn try ẹ mọ̀ pé nígbà tẹ́ ń sọ̀rọ̀ nísìnyí nǹkan kan wá sí mi lọ́kàn. Ǹjẹ́ kò ń ṣe pé wọ́n fẹ́ fi disorganize àwa Yorùbá àti Biafra tá náà fẹ́ lọ pé irọ́ ló ń pa o àwọn ará bíi ti ń surrender o wọ́n ti ń káwọ́ sókè o wọ́n ti ní Nigerians forgive us o. Ṣé rí kan tó ṣe ni pé wọ́n lọ kó àwọn wọ̀nyẹn jáde láti inú bíìsì àwọn tó ti wà bẹ́ẹ̀ ti pẹ́ ọ̀ọ́ kó jẹ́ pé àwọn mọ̀ pé àbókílà wọn máì kọ́kọ́ pé wọ́n fún contract bẹ́ẹ̀ yẹn gbogbo wọn máa sáré wá ni wọ́n fún wọn lówó wọ́n ráìtì board bill àbí whatever they may call it. Wọ́n ti bá wọn kọ́ gbogbo kí ni yẹn pé kọ́ṣà raise it up. Pé àwọn ní repentance wọ́n ti fún wọn ní owó yẹn etiquette so wọ́n wá kó wọn tí wọ́n wá jú wọ́n ti mọ oúnjẹ tó tọ́ sí wọn àwọn bí domi ní àbókí máa ń jẹ so wọ́n láì gbogbo kí ni sí wájú wọn so that wọ́n lè lò wọ́n láti fi láti fi confuse the effort wa so that all over the world they will now look at Nigeria at least àwọn náà máa ti ń ṣe àwọn ti try government yìí yóò dáa pé wọ́n try nǹkan tó yẹ kó ṣe at the right time. Wọ́n náà wá ṣe sí irọ́ náà ní gbogbo nǹkan tó ń ṣe yẹn Sàkámàjẹ ni. Sàkámàjẹ ni. Go deeply and there no any alternative. So nísìnyí intern sọ ni alàgbà mi tẹ́ ń pé àwọn tó dúró bíi gòdògòdò ìtẹ́ pé àìmọye ẹ̀mí tó ti pa àìmọye àwọn tó ti bá sùn àìmọye àwọn tó ti jí gbé ó wá gbé black card síwájú ó ní Nigerians please forgive us. Ẹ ṣe sá bó ṣe rí gọgọgọgọ ni yẹn wọ́n fi gbogbo kí nìyẹn wọ́n fi ṣe Sàkámàjẹ ni wọ́n mọ nǹkan tó ń ṣe. So wọ́n ṣe wá jẹ́ pé this time around ló ń kó àwọn yẹn jáde wọ́n ṣe kó àwọn yẹn ò ṣe repent láti gbà tí Jonathan ti wà bẹ́ẹ̀ tó ti ń pààyàn títí. So nísìn ṣé àwọn eléyìí nísìn èèyàn kan bí mí nísìn ṣé kó tó di pé mo jẹ́ kí ẹ lọ torí kẹ́lò mi náà tún lè pè wọlé so nísìn àwọn eléyìí nísìn ṣé wọ́n kàn pardon wọn ni kò sí court case kò sẹ́nìtì wọ́n dẹ̀ ń wá bàbá wa Chief Igboho wọ́n kàn àwọn ọmọ wa nísìn wọ́n kó wọn sí Àbújá wọ́n ní kọ́ lọ máa mọ́wọ́ gidi wá láti fi gba béèlì wọn. Àwọn ṣe bèrè lọ́wọ́ àwọn òye pé kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ ṣé ẹ máa surrender àbí kẹ́yìn náà rí gate ọ̀hún ṣe bèrè. So pé kọ́ bí àwọn tiwa náà pé ṣe máa surrender àbí báwo àbí kọ́ máa bí àwọn IPOB náà pé ṣé àwọn IPOB náà máa surrender kí gbogbo akúkú surrender ká wá sọ pé Nigerian please forgive us o Koiki ọmọ tó ń ṣe ni o. Ó ṣe wá jẹ́ pé àwọn sàbúrì àwọn mọ́là yẹn ló wá kó jáde wọ́n sáré kọ́ pláàtì sí wọn lọ́wọ́ gbogbo náà wọ́n lọ pláàtì sókè torí 2,000 tó máa fún wọn wọ́n lọ háyà àwọn ní Nàìjíríà ẹja tún gbọ́ tẹlòmíì. So ó ti ń dojú kókó ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Adúpẹ́ lọ́wọ́ yín. Àbí must stand. Ẹ ṣé gan ni. Ṣé gbogbo yín náà ni ẹ gba ntí alàgbà tó bá wa sọ̀rọ̀ tán ẹ bá wa dá sí ojú òpó yẹn náà ti ṣí báyìí +447594050979 lóòótọ́ a fẹ́ lọ sọ́sùn Òṣogbo ní ọdún yìí tí Koiki bá ní support yẹn à á lọ ìyẹn ni mò ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pé ẹ ràn wá lọ́wọ́ ká lè gbá àwọn ọmọ wa dìde kó lè bá wa lọ sí Ọ̀ṣun Òṣogbo ní ọdún yìí ọdún tó kọjá lọ gbogbo iná lè ran Koiki lọ́wọ́ ta fi lọ ọdún yìí ò gbọdọ̀ yẹ ẹ gbóhùn sókè +1 mo mọ̀ bí i Canada ní àbá Amẹ́ríkà ẹ bá wa dá sétò náà o. láti Amẹ́ríkà eléyìí
yeah, I make it snappy. Everything got the previous caller saw. Format am I can fall for it at all? Am I can fall for it? That's number one. Number two, now mo fẹ́ sọ kankan lórí rédíò tí a ṣe ń gbà yẹn, like ṣé rédíò yẹn ṣì ń function ṣá? Rédíò yẹn gbogbo arrangement rédíò yẹn ọwọ́ àwọn ìlànà ọmọ Oòduà bàbá wa Professor Banji Akintoye la handover fún àwọn ni wọ́n ń ṣe gbogbo ètò yẹn ó dẹ̀ ṣe function from what I'm told. Yeah. Because èmi expect pé rédíò yẹn kò máa wà lára àwọn tó máa ń ṣe Bẹ́ẹ̀ni. fún when it comes to the grassroots right now. Wọ́n ta bá ní a lè máa lọ sọ lórí radio station yẹn àwọn ọ̀dẹ̀ máa listing sí. Ó máa help wa o ẹ jẹ́ ká look into that baba ẹ jọ. Okay. Pẹ̀lú ògo Ọlọ́run. Yeah. A lot of Katogba Ipe, so many people have also asked those questions. Amagba Ipe on what is the situation with the radio. We will do a proper program on it. The money that was raised was handed over, every penny, and anyone can do a cross-check with Professor Banji Akintoye. Every penny was handed over to them because they were the one in charge to take up the radio that we spoke about. I won't say more than that, but I'm sure there's been a lot of people. Sometimes I read the comment when the program is going on. It was meant to be, from what we were told, a satellite radio. It was set up. We showed you when that setup went ahead. But sometimes there will also be hiccup. That hiccup is why few things is still being talked behind the scene. Because in Tobaja satellite radio, ó yàtọ̀ sí transmission tí tẹ́ bá gbé lọ sí kódà tẹ́ bá gbé sí Ghana government máa sọ bí tó wà wọ́n dẹ̀ máa mú gbogbo àwọn tó bá wà níbẹ̀. Technology ti wà for that. Ìyẹn ni wọ́n ṣe fẹ́ ṣe ní satellite, so that with satellite a kò beam wọnú Nigeria on a frequency. But sometimes when explanation between who is behind it and who wants to do it does not get a bit of clarification, sometimes there will be a kind of a hiccup. That hiccup, I'm sure they're working behind the scene to get it rectified. It is a satellite radio, and just like every one of us, in the UK, we are paying what they call subscription fee for your mobile phone. So to buy the contract here, you still have to end up paying every month or sometimes every week, depending on your arrangement. And I'm sure that is the same process in the United Kingdom. Lè gba contract lọ́wọ́ Virgin, kò gba contract lọ́wọ́ T-Mobile, lọ́wọ́ Virgin àbí O2 àbí 3G. Kò wá sọ pé ní máa tún san owó kan ní every month. You will pay kind of a deposit to establish that contract, and then you end up paying as well. Just the same way if you get a car loan and all that. So it was a satellite radio, but like I said, all the details of that radio is in care of Ilana Omo Oòduà. Let's go straight and take more calls. And yes, definitely, this is the time that we need a lot of radio. I mean, the radio to function and deliver the message. Because now, I can see the number coming through. If the government is coming to the screen, bringing àwọn gòdògòdò tó yẹ pé ìsàlẹ̀ wọn báyìí, gbogbo àwọn tó ti ṣe jàǹbá fún, whether they were hired or not, ẹ rí pé kàn tẹ̀ rẹ́rìn tẹ́ bá wo àwọn tó dé fìlà yẹn to your left hand side tó sọ pé Borno remains the home of peace. Àwọn sọ pé Borno is the home of peace. Wọ́n ní forget terrorism, embrace peace. Àwọn fẹ́ forget terrorism, wọ́n fẹ́ embrace the peace. Ṣé tòótọ́ ni? Ẹ jẹ́ ká gbọ́ àwọn èèyàn wa tó ń pè kí má dá yín dúró púpọ̀. Koikimedia, ẹ gbóhùn sókè. Ẹ bá mute background yẹn pátápátá nítorí mò ń gbọ́ feed yẹn tó ń wọlé padà. Ẹ bá mute ẹ̀ ní láti gbọ́ yẹn. Ẹ máa wo screen yẹn, but ẹ kàn mute yẹn ká máa sọ̀rọ̀ lórí phone. Ẹ bá dá sétò náà, táwọn mọ̀ kó wá sọ. Ẹ kú iṣẹ́ Ọlọ́run àtúbọ̀ ràn wá lọ́wọ́. Pẹ̀lú ògo Ọlọ́run. Àgbà ilẹ̀ Yorùbá tiwa. Láìpẹ́ láì jìnnà. Tiwa lágbára mọ́. Bó tẹ̀jẹ́ pé mi ò fẹ́ parọ́ olóòlù lórúkọ mi mò ń pè láti US. À ń gbọ́ yín sà. Bó tẹ̀jẹ́ pé mi ò ní fẹ́ parọ́ fún wa. Bí kò ṣe máa ń sọ ogun máa ṣe níyà yìí ni ò yá yìí 2021 yìí kò ń ṣe next year. Kò sí ó ṣe fẹ́ ṣe ogun máa ṣẹlẹ̀. Kò dé ń ṣe àwa la fẹ́ ja ogun. Àwọn tí wọ́n ń ṣò lórí screen yìí ara géèmù tí Buhari àti àwọn
tán kójọ tán láwọn jọ ṣe government including àwọn agbẹ̀bọ̀dé ilẹ̀ Yorùbá tá a pè láwọn governors and politicians wa ara game tó fẹ́ play ní nǹkan tó ń ṣò lórí tí Koiki ṣò lórí screen yìí bó ṣe wà yìí ní tó fẹ́ ṣe ni pé àwọn á sọ pé bí Koiki ṣe sọ́nsìn àwọn Boko Haram ti surrender o so gbogbo àwọn tó kù bíi IPOB bíi Yorùbá nation kí wọn náà surrender so that wọ́n á lè force wa padà sínú Nàìjíríà. Wọ́n lè fi wá rò pé tí wọ́n jẹ́ àwọn mọ̀ pé àwọn Yorùbá àti àwọn Ìgbò ìgbà nígbà àwọn máa wá ṣe làwọn máa wá gbé ogun wa bá wọn pé nítorí pé àwọn tó jẹ́ káwọn ń pè ní Boko Haram àwọn ní oúnjẹ terrorist tó ń pè terrorist gbogbo àwọn yẹn ti surrender ó ṣe wá jẹ́ àwọn tí wọ́n pè ní Boko Haram tó ń pè ní terrorist àwọn Yorùbá àti àwọn Ìgbò tó ń pè àwọn ní IPOB àbí ESN àwọn ni wọ́n fẹ́ surrender wọ́n á dẹ̀ gbé ogun yẹn wá kì í ṣe pé àwọn náà kàn plan ẹ̀bẹ̀ bí Britain ṣe bá wọn plan Britain ló ń plan gbogbo kìíní fún wọn Britain ló wà behind the game Britain tí Koiki wà ní UK yìí tó jẹ́ pé bẹ́ẹ̀ tó kù sí àwọn náà plan gbogbo game yẹn wọ́n ṣe ń suggest fún wọn àwọn náà ń carry it out tí mo dẹ̀ sọ ìlú máa ṣẹlẹ̀ wá rí ìyá yẹn dẹ̀ má bínú ẹ̀gbọ́n mi ọ̀nkú mi Katrina Lang ẹ rántí ẹ̀ òun ni British High Commissioner wọ́n ní gbogbo ìlú tó lọ pátápátá àdánwò àgbákò ni ẹgbọ́n sókè à ń gbọ́ yín o. Exactly so bó ṣe máa ń sọ exactly bó tó máa ṣẹlẹ̀ yíyá ẹni yẹn o anything from September ṣe ní ìwọ̀n àti fún wọn ní ẹ̀gbọ́n ti pè ultimatum pé wọ́n bá ti parí 120 days sọ fún wọn tó máa tán ní August yìí pé àwọn àbẹ̀sẹ̀ rí àwọn action wọ́n máa ń sọ lórí program ẹ̀ àwọn míì náà máa ń sọ. Bẹ́ẹ̀ni. Àwọn náà ń dúró tí lẹ́nu ṣe dárí kó àwọn ilé ìjáde sí September yẹn ti ayé August yẹn ti fẹ́ dé pé káwọn ilé ìbá láwọn oró káwọn ilé ìbá sọ pé àwọn ti surrender àwọn expect all the other agitators tó wà ní other tribes káwọn náà surrender káwọn force wọn nǹkan tí Katrina Lang yẹn ń ṣe nìyẹn but nísìnyí wọ́n ti wo pé báwọn ṣe débi lẹ́bù táwọn Yorùbá fi lọ in particular àwọn pípé yóò ní fẹ́ gbà wọ́n ti make up báyìí wọ́n fún àwọn fẹ́ gba Yorùbá nation tiwọn so tó máa ń ṣẹlẹ̀ ni pé tọ́wọ́n bá ti gbà ẹ̀ máa wá kó ogun wá ṣùgbọ́n ìfẹ́ ṣe kí nìyẹn ni pé wọ́n á pa àwọn Haúsá kò ṣe Fúlàní náà máa pa o wọ́n á pa torí ọ̀ṣọ́ ìdàrọ̀ ẹ̀dẹ̀ lè claim genocide wọ́n á pa àwọn Haúsá the real Haúsá people àwọn náà wọ́n ti plan ẹ̀ lẹ̀ wọ́n á pa àwọn Yorùbá wọ́n á pa àwọn Ìgbò wọ́n lè má rí gbogbo wọn pátọ́ ọdún yẹn ó máa wà so serious gan so ló ṣe jẹ́ pé wọ́n tètè yà wọ́n fi lè front violence ni láti jẹ́ káwọn èèyàn máa rò pé àwọn Boko Haram tó jẹ́ terrorist àwọn yẹn ti surrender o wọ́n náà dẹ̀ something báwo ni Boko Haram ṣe máa surrender tẹ́ ẹ̀ ní kó wọn pé òkè èyí lẹ́tí ń bá àwọn èèyàn tí ń bá àwọn èèyàn sùn tẹ́tí ṣe oríṣiríṣi látọ̀dọ̀ ẹ̀ èyí wọn lẹ́ gbá gbogbo aláwọ̀ Nàìjíríà lẹ̀ wọ́n àti wọn ṣe kó wọn kọ́kọ́ wọn sẹ́wọ̀n wọ́n tún ra mùdùmùdù ń domi fún wọn àwọn ẹ̀jẹ̀ tẹ́ ń wò ẹ má bínú ẹ̀yin tẹ́ ń wò wá gbogbo ẹ̀jẹ̀ tẹ́ ń wò lára àwọn iṣẹ́ táwọn tí wọ́n fi ń wọ̀n wá pé wọ́n ti surrender àwọn orí tó gé ilé tó sun ọmọ tó sun ní gọ̀gàn gbogbo atrocity ṣẹ́rí gbogbo bá ṣe ń ṣàwọn èèyàn ẹ má bínú àní fi hàn púpọ̀ picture tó fẹ́ scroll wọlé nísìnyí lára àwọn picture ìgọ̀gàn ni ẹ bá rí mi tó ń bọ̀ nísìnyí ẹ bá rí orí woman yẹn wọ́n gé kalẹ̀ ni àwọn náà ló ń bẹ̀ wá nísìnyí pé Nigerian please forgive us ẹ bá wa ṣe ní 1 minute tí ó dà ká tún lè fẹ́ lómi láyé bàbá wa ẹ ṣe gan ni. mo ti ọdún fẹ́ sọ géèmù ni láwọn ilé wọn kàn fi wọ́n front ni Buhari náà ló ń lo àwọn láti bẹ̀rẹ̀ láti 2015 láti 2011 ni Buhari ti ń lo àwọn Boko Haram yìí òun náà ló yẹ ń lò wọ́n títí and géèmù àwọn British ni àwọn British ló plan gbogbo géèmù yẹn àwọn náà ṣe ìṣẹ́ni ìdìbò níbẹ̀ British ẹ ṣe gan bàbá mi àmà. àwọn kan fẹ̀jẹ̀ wọn ṣe ṣùgbọ́n bí a tó ń pọ̀ àgbà Yorùbá làǹdí ẹ̀ láìpẹ́ yìí lágbára Ọlọ́run. ẹ ṣe gan ni bàbá mi àmàrí yín bá mo kí gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀yin màmá wa níbikíbi tẹ́ ti láǹfààní àti máa gbọ́ mi tẹ́ ń wò wá ẹ bá mute ti background yẹn pátápátá màmá mi ní kí n máa ṣe sùúrù táwọn èèyàn bá ti ń pè mí wọn nítorí pé gbogbo èèyàn kan ló ń understand nǹkan tó máa ń sọ lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ dá sí ètò náà ẹ ti wọlé kí lẹ fẹ́ bá wa sọ Boko Haram má ti ń bẹ̀ wá wọn ní ká jọ àwa ọmọ Nàìjíríà ká má bínú sáwọn.
sir, nǹkan tẹ́mi fẹ́ comment lé lórí ni pé a lot of people they keep on referring to the 1999 constitution. Bẹ́ẹ̀ni mà. Àwọn people yìí wọ́n ti kó wa lẹ́rú before then. Okay. Kò kàn yé wa ni. Okay. Because even when you think about pé university, federal government exams tó ń ṣe, tọ́mọ Yorùbá àti ọmọ Igbo bó bá gba 70-something%. Wọ́n lè wọ some schools in bẹ́ẹ̀. Wọ́n lè wọ Queen's College, wọ́n lè wọ a lot of those federal schools. Wọ́n máa gbé wa lọ sí ìgbèríko ni. Ọmọ Fúlàní àtàwùsá tó bá gba 20%. Wọ́n máa wọlé sí Queen's College ní Yaba yẹn. Wọ́n máa wọlé sí King's College Yaba. There was 1 year, pápátẹ́pọ̀ ọmọ kékeré kan tó jẹ́ pé ó ní very eminent parents. Tó gbé federal government lọ sí court tí kò lè understand kò wáyé tó ń ṣe máa gba 80% tẹnu òun lè wọ Queen's College. Tó mọ Northern wa gba 20% tẹ jẹ́ kó wọlé. But how many of us la ní opportunity láti ṣe yẹn láti máa gbéyàn lọ court? Wọ́n ti kó wa lẹ́rú ti pẹ́ from the beginning lọ ti kó wa lẹ́rú. Kò yé wa ni. Kò yé wa àtọ́ ni. Federal school universities náà. Ọmọ ẹ̀mí sweat kò tó lè wọ kọ́ọ̀sì bóyá medicine àbí nursing or anything like that. Àwọn máa gba low court. Ọmọ Hausa mélòó àti ọmọ Fúlàní mélòó lè rí sà. Jẹ́ pé teacher màmá títí lecturer máa sọ pé òun fẹ́ bá lò sùn ní university. Àwa Yorùbá àti Igbo ló ń ṣẹlẹ̀ sí. Mélòó ni wọ́n lè rí kìdá ṣe pé wọ́n sí university ẹ̀ kó wọ́n bí wọ́n rẹ́ ni. Wọ́n bí wọ́n rẹ́ ni. Só ti pẹ́ tó ti kó wa lẹ́rù. It is before that 1999 ló ti kó wa lẹ́rù. Kọ̀kọ̀ yé wa ni. Kábíyèsí Ọlọ́run. So a ti wọ gà ò ti pẹ́. Ó ti pẹ́ ta ti wọ̀ sáà kọ̀kọ̀ yé wa ni. Gbogbo àpọ̀ mú ẹnu lọ sí ti 1999 ẹ̀yẹn wọ́n kàn make it obvious ni. Wọ́n ti set everything sílẹ̀ látijọ́ tó ti gba independence 1960. Wọ́n ti set everything sílẹ̀. Wọ́n dẹ̀ ti ṣe létòlétò. Kò yé anybody. Kò yé anybody. Ẹ ṣé gan màmá wa. Ẹ kú ohun. A máa rí yín bá gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jókòó. Àwa tá à ń sọ àtẹ̀yin tẹ̀ ń gbọ́ àtẹ̀yin tẹ̀ ń pè. Iṣẹ́ kan náà ni gbogbo àjọ ń ṣe. Bí ìdí ṣe ń rọ mí báyìí lórí chair. Ẹ̀yin náà jókòó síbì kan. Ẹlòmíì ń dáná ní kitchen. Àwọn ọmọ máa jẹun. Ẹlòmíì sáré láti ibi iṣẹ́ kan sí ibi iṣẹ́ kan. Òun fẹ́ gbọ́ Koiki. Òun máa gbọ́ ilé báyìí. Òun máa gbọ́ ilé báyìí. Kò easy. But aláti máa educate ara wa. Àní Fúlàní Boko Haram terrorist. Wọ́n ní Nàìjíríà jẹ́ má bínú sáwọn. Wọ́n ní ká máa bẹ̀ wá. Ẹgbẹ́ òsókè o +336. Ìlú wo nìyẹn o? France ni France. France. Ẹgbẹ́ òsókè bàbá wa. Ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo àjọ ń ṣe ni. Ọlọ́run á máa kó wa ṣe o. Pẹ̀lú ògo Ọlọ́run. Ṣé rí ọ̀rọ̀ tèmi kò fi bẹ́ẹ̀ dé pọ̀? Ṣé rí problem tí Yorùbá ní dèdè? Àgbọ́yé. Awólọ́wọ̀ náà lépa tó kónú problem ta nìyẹn. Kàbíyèsí ẹ. Bìkọ́ngbà tá a gba independence. One Yorùbá man n ti gbàgbé orúkọ máa yẹn níjọ́ tá a gba independence Yorùbá man ó sọ fún wa wò pé ẹ jẹ́ ká ṣe bí India. After 3 months wọ́n pa máa yẹn ká ló pa á. Lọ ṣe ìkwárì dáadáa ẹ má jẹ́ ká máa ṣe nǹkan without ìkwárì. Àgbọ́yé bàbá mi. Ní 1960 nígbà tá a gba independence kí Yorùbá máa tó ní ọpọlọ ó advice ọ̀hún wá wò pé ẹ jẹ́ ká máa ṣe bí India káwa náà máa lọ àlè báwọn wèrè yìí pé after 3 months wọ́n pa máa yẹn. Ọ̀gá o. Tí Yorùbá bá lè gbọ́ Yorùbá bá lè nírú ọpọlọ yẹn 1960 ó ti rí pé àwọn wèrè yìí àlè báwọn gbé. Animals. 3 months after. Àwọn 3 animals. months after wọ́n pa máa yẹn dànù. Àwọn animals. Ok ẹja àgbéyẹsẹ̀gbẹ́ Senator Okoro Muse kíní kan sọ̀rọ̀ kan lánàá tí mi ò láì inú mi ò dẹ̀ dùn. À ń ṣe wò ká gbọ́. Wọ́n ní pé Sàlámù sọ fún wọn pé káwọn ní sùúrù náà káwọn tó gbàjọba. Wọ́n láwọn kàn fún wọn pé constitution yóò dáa. Wọ́n náà bùtù Sàlámù sọ fún wọn pé òun ti fẹ́ máa lọ. Ìjọba ló ń lọ ẹ̀rí ìjọba rí ni. Kábíyèsí ẹ. Tẹ́lá náà ẹ̀ ṣe tó fẹ́ pa yín ni. Ṣé ìjọba rí ni? Ẹ̀ ṣèjọba rí ni ìyà ìjọba ń jẹ yín ni. Ẹ sọ fún wọn pé ẹ fẹ́ constitution yìí. Ó ní mo ti lọ tèmi o mi ò ní pẹ́ máa lọ o tábà ṣèjọba dé o á yí padà ẹ̀yin náà wàá gọ́ fún àti wọ one chance. Ìjọba ń jẹ nínú
àti wọ one chance báyìí o. ẹ bá ní ẹ̀sìn tó bá yẹn Abdulsalam ní choice ó máa ṣe constitution yẹn kó tó gbélé fún yín. ẹ lọ kọ professor bàbá mi sọ fún mi pé ìwé òkọ gbọ́ ẹni professor tó foolish àwọn ló kó orí burúkú yìí bá wa nà. Ọlọ́run ṣe àwọn tí àlùwà dé wa lórí káàkiri wọn pa wá wọn ṣe gbogbo ẹ ẹni obìnrin tó ń gé orí ẹ̀yẹ́ sí ni ìyá níyàwó ọmọ ẹ wà ní. Abèsè. kò dáná ẹ má ẹ̀wò láti ní lọ ẹ má máa ṣe ẹgbẹ́ fún Buhari ẹ má jẹ́ kó kú bíkọ́ tí Buhari bá kú lé ní gbogbo Yorùbá nation ẹ máa end. ẹ bèrè pé kí ni kí. à ń gbọ́. tí Buhari bá kú lé ní ẹ má gbàdúrà kó má kú Ọlọ́run ló fi help wa láti lọ tí Buhari bá kú lé ní Yorùbá nation ẹ ó máa end. The reason wọn wá ní kó ṣùgbọ́n àdùn wá gbà àwọn Yorùbá mú dẹ̀ mọ́ ọ́ dáadáa. Wọ́n ń wẹ́ extra tire wàá tún lọ fa extra tire jáde. ẹ jẹ́ àmọ́ pé ọmọ wa ni yìí bóyá èpè ló ń ṣe Yorùbá ni ó lọ. ẹ jẹ́ àmọ́ gbàdúrà pé Buhari ò gbọdọ̀ kú torí Ọlọ́run fẹ́ lò fún wa òun ni fẹ́ lò wa. Nǹkan tó bá kú Ọ̀ṣínbàjò ọba ṣe ń sí ó lè gbé Yorùbá sí sípò pánítà á gbé Haúsá Yorùbá sí. a fẹ́ fi yẹn tù wá nínú. Thank you mo tẹ̀ mọ́ Yorùbá èèyàn mi kàn lè gbọ́ wọn èèyàn mi lọ́tẹ̀ ni wọ́n ní ṣáàdìgbò Ọ̀ṣínbàjò tó dáadáa. ó ti dé fìlà owó lọ́wọ́. ó ti dé fi ayé Yorùbá wánú ti dé fìlà owó lọ́wọ́. wọ́n yóò gbọdọ̀ kú ẹ̀tọ́ ẹ̀ máa gbàdúrà fún òun Ọlọ́run fẹ́ lò fún wa. èèyàn kan ní confam talk from this caller èèyàn kan náà agree pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ tán nísìn bàbá mi pé Buhari gangan ni kò gbọdọ̀ kú ká lè fi rọ́nà kọjá. Buhari ò gbọdọ̀ kú ẹ máa gbàdúrà fún lọ́nà tó lọ yẹ kó padà bọ̀ wálé láyọ̀ àtàlábíà nǹkan tó wá kú Ọ̀ṣínbàjò padà kọrú fún wa ní. bàbá gẹ̀sẹ̀mẹ̀ bàbá gọ̀sìmẹ̀ àti bàbá gọ̀sìmẹ̀. èèpà wàhálà dé. àfihàn tù wá nínú. àwọn immigration agbé Yorùbá síbẹ̀ custom director tó ẹgbẹ́ láti ìgbà tó ti dá Nàìjíríà. a fi Yorùbá sí bẹ́ẹ̀ ni extra tire ni màmá mi Ọmọlára Ìyábọ̀ Àjàlá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. agbé Yorùbá sí custom director àwọn Yorùbá ní àyè wa ti dá ọmọ pé ayé ìyàwó ètò ìbàjẹ́ wọn ló ń bọ̀. Kábíyèsí Ọlọ́run. ẹ máa ń gbàdúrà fún Buhari ò gbọdọ̀ kú. ó dà onífẹ́rò ọlọ́pẹ́ fi tú wálẹ̀. ó dà. ẹ máa bá ètò lọ. ẹ ṣé gan gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìlú Faransé tí ẹ ti ń gbọ́ Koikimedia pẹ̀lú gbogbo àwa pìrìsẹ́ńtà à ń ṣiṣẹ́ takuntakun gbogbo àjọ ń ṣe ni o ẹ gbóhùn sókè bàbá mi Fatai ẹ bá wa dá sétò náà ẹ dẹ̀ kú ànáwọ́ sí ẹkú gbogbo ìgbà gbogbo ẹ̀yin tẹ́ ń support Koikimedia ẹ ṣé gan ni ọwọ́ yín á máa ròkè ẹ gbóhùn sókè. ọ̀gá àmì. ok. ó dà. àní ká tẹ̀ kúrò nínú oko ẹrú ká fìyẹn sílẹ̀ àbí. solution. torí a ti wọ one chance báyìí o. solution. ó ti ṣẹlẹ̀ it don be it don happen it don happen ẹ ṣé gan bàbá mi àmàrí yín bá ẹ jẹ́ àtún padà wá sọ́dọ̀ àwọn alájà wa tó bá ráyè wọlé ó dà pé ó ti wọlé ẹ gbóhùn sókè o màmá wa ẹ ti darapọ̀ mọ́ wa ní orí ètò ó dà pé kò wọlé délẹ̀ màmá mi alájà tó ń pè kò wọlé délẹ̀ mo rí yín bẹ́ẹ̀ Slim Daddy gbogbo ẹ̀yin tí kọ́ọ̀lù tẹ̀ ti sùn lọ rẹpẹtẹ ẹ dá lọ sọ́dọ̀ Slim Daddy mo láìkè DP yín Ìgbòho ṣà ló wà lórí ẹ̀ ẹ gbóhùn sókè.
ẹ ṣeun sà bàbá mi. àmàrí yín bá. agbára Ọlọ́run ipa ayé ipa ọ̀tá ò ní ká yín o. mo lọ lórí àdúrà wọ́n lé lọ́tún lọ́sìn Koiki ni. lágbára Ọlọ́run wọn kò máa tábánà máa mí ní ọ̀la náà. ọ̀la máa mú lágbára Ọlọ́run ẹ ṣe gan ni. ọ̀rọ̀ tí ìyá mi tó sọ̀rọ̀ kí dájú tó sọ̀rọ̀ tó sọ bẹ́ẹ̀ ni mo fẹ́ kí lẹ́yìn ó ti pẹ́ tí àwọn pípù yìí tán ti mú wa tí ẹ pé ààbọ̀ mo fẹ́ fi ọ̀rọ̀ tí mi gángan ṣe example. ẹ ṣì wò ká gbọ́. mi ò ní dárúkọ bí tí mo ti ń ṣiṣẹ́ because má dárúkọ bí. ẹ má dárúkọ àfẹ compromise ẹ ní láti ti dárúkọ ẹ kàn máa sọ̀rọ̀ lọ àdí láti dárúkọ. ní 1993. bẹ́ẹ̀ni 1993. 1993. mo wọ iṣẹ́ ní 1992. so mo ní admission mo lọ sí school kan Nigeria Maritime Academy àwọn tó bá mọ̀ nípa marine wọn mọ̀ sí yẹn. Nigeria Maritime Academy ọ̀rọ̀ àṣẹ exam wọ school yẹn ni mo ṣe exam wọ school yẹn àṣẹ interview wọn shortlist mi fún marine navigation. So wa ní mo ti ń pé about a year going to 2 years níbi iṣẹ́ tí mo wà. ẹ má sọ̀rọ̀ lọ mo kàn fẹ́ dìde torí pé àwọn tó mọ̀ wá lórí Instagram fóònù yẹn ní bátìrì òun ti ń jò lọ́lẹ̀ mo fi lọ mú chájà àwọn èèyàn ń gbọ́ yín. wọ́n fún mi ní admission mo wá ní the sponsor láti ibi iṣẹ́. nǹkan tí fẹ́ fàyọ̀ ńgbà yẹn ni pé nígbà tí mo ní the sponsor yẹn àwọn èèyàn tó ń mọ̀ mí tó ń ṣiṣẹ́ ní ìdíṣẹ́ ibi iṣẹ́ wọ́n ní pé kí n lọ síbi iṣẹ́ fún máa ṣe admission yẹn. nǹkan tí mo fẹ́ fàyọ̀ Yorùbá lẹ́yìn tó jẹ́ general manager training wà nígbà yẹn. wọ́n direct mi wọ́n ní kí n lọ bá kí n dọ̀bálẹ̀ kí n sọ Yorùbá sí kí n ọ́fíìsì ẹ̀ gbàgbà báyìí lọ́fíìsì ẹ̀ pé kí n dọ̀bálẹ̀ kí n ṣe. ẹ ṣe ọmọlúàbí. bẹ́ẹ̀ ni mo dọ́dọ̀ ẹ̀ mo ṣe dọ́dọ̀ ẹ̀ tí mo kàn ọ́fíìsì ẹ̀ tí mo dọ̀bálẹ̀ mo kí. ẹ̀ṣẹ̀ iná ṣẹ̀ tọ́. bẹ́ẹ̀ ni mo sọ Yorùbá sí sọ Yorùbá sí ọkọ̀ gbé gíláàsì ẹ̀ wálẹ̀ báyìí mo yọjú láti gbé gíláàsì ẹ̀ báyìí ló ti wò English ló bẹ̀rẹ̀ sí ní sọ sí. ló bá tán. ó ti mọ̀ pé tí bá fẹ́ bọ̀ wá náà. ó ti mọ̀ pé tí bá fẹ́ bọ̀ wá. tó ti lọ́lẹ̀ ni. ẹ ṣe ní kíákíá o. bó ṣe máa dá mi lóhùn báyìí ó kàn sọ fún mi pé àkí má bínú pé wọn kì í sponsor èèyàn mọ́ pé most especially tó tẹ̀ jẹ́ pé kò pẹ́ tí mo wọṣẹ́. kí ni mo fẹ́ fààyàn ni pé ọmọ kan wà tó jẹ́ pàjọ lọ ṣe exam yẹn ọmọ ẹ̀ta jọ ń ṣiṣẹ́ ni kì í kò ní òṣìṣẹ́ níbi iṣẹ́ wa ọmọ kékeré mi ọmọ ló jẹ́ sí ẹ tí ó jẹ́ colleague mi níbi iṣẹ́ bọ̀ ó wá jẹ́ àwọn èèyàn wa yìí àwọn Fúlàní yìí ẹ lè believe pé ibi iṣẹ́ mi ló sponsor ọmọ yẹn o wọ́n sponsor ọmọ yẹn títí tó fi ọmọ ó ti di big boy yìí sí wọ́n sponsor ẹ̀ èmi tí mò ń ṣiṣẹ́ níbẹ̀ gangan wọ́n já mi kulẹ̀ wọ́n ní wọ́n sponsor èèyàn but bàbá ọmọ yẹn ló àjọ ń ṣiṣẹ́ wọ́n sponsor ọmọ yẹn tó fi ṣe tán ní school yẹn wọ́n tún gbà sẹ́nu iṣẹ́ yẹn ó tún bá mi lẹ́nu iṣẹ́ tó wá dọ̀gá lórí mi lẹ́nu iṣẹ́ yẹn. kẹ́ ẹ lè mọ̀ pé ẹ wo ìgbà yẹn 1993. nígbà gbogbo rìgbò tí yọ tẹ́ńtò Abíọ́lá nìyẹn. ṣùgbọ́n mi mọ̀ pé wọ́n ti dé dead end. No going back. ọ̀dà ẹja tó fẹ́ lómìnà láyé ẹ ṣe gan fún àlàyé yẹn ẹ ṣe gan ni pẹ̀lú ògo Ọlọ́run. àmín. Inshallah wá ṣe Èdùmàrè láwọn tó láyé tó lọ́run. ẹ jẹ́ ń pe alájà wa padà nígbà tí wọ́n ti pè tí kò ráyè wọlé. mo ń pè yín padà o ẹ bá ṣì wà lórí ìjókòó ká mọ̀ kó wá sọ. wọ́n ní Boko Haram ń bẹ̀ wá pé ẹ̀yin ará Nàìjíríà ẹ jọ̀ọ́ ẹ foríjì wá àṣìṣe ni àníṣerú ẹ̀ mọ́ àṣìṣe ni àníṣerú ẹ̀ mọ́. ẹ gbóhùn sókè màmá wa. ẹnu ẹ káàsán wa kó ètò fa o. ètò nìyẹn. fà ẹjọ question ni mo máa fẹ́ béèrè. à ń gbọ́ yín mà. ẹ má bínú. àgbọ́yé. ẹjọ ṣe mọ̀ pé lórí program sí àwọn kan wà tó sọ pé kí Nàìjíríà forgive wọn. ṣé wọ́n charge àwọn èèyàn náà ní $5 million because kí làwọn èèyàn wá ṣe tó fi charge wọn lówó dẹ ṣé àdẹni ṣé anything against that thing ni. màá bá yín send message yẹn sí Lai Mohammed bí a ní sì tó máa fún wa àbí Attorney General Federation.
80 million nínú àwọn tẹ́ ẹ lọ bá nínú ilé. Nínú ilé. A dẹ̀ ní 2 dead Tó ń ṣe inú igbó kọ́ ló ti lọ bá wọn inú ilé. Kò ń ṣe inú igbó o. Ẹ dẹ̀ ṣe request for 80 million naira. Ó dáa. Àkáǹtì wo nìyẹn fẹ́ lò? Because àtìgbà tí mo ti ń bọ̀ mo ní headache. Ẹ lọ ṣe ẹ̀dẹ̀ 2 dead body wà lọ́dọ̀ wọn àtúgbẹ́ ní ti ìlú yẹn. Àrókù báyìí àrókù yẹn. Ìyẹn question ni mo ní kí n béèrè sáà. Ó dáa nígbà tó ti béèrè yẹn náà èmi náà máa ránṣẹ́ sí Fẹ́mi Adésínà or Fẹ́mi Òpònú Adésínà àti Garba Shehu àti Attorney General of the Federation a ránṣẹ́ sí wọn pé ìbéèrè ni o. Bail is free. Bail is free. Ẹ sọ pé fáwọn tẹ́ ẹ lọ fi ara ní. Bí a torí àwọn ilé ń bẹ̀bẹ̀ bí a torí àwọn màmá mi bí a torí àwọn ilé ń bẹ̀bẹ̀ wọn káwọn lè gbé placard ní sọ́ni Nigerian please forgive us tá a ti ṣe àṣìṣe ni o please forgive us. Ọgbẹ́ magílé wọn gbé noodles lé wọn náà ẹ̀kọ́ máa fi jẹun. Nàìjíríà. Obìnrin mi ti dopó ọkùnrin mi ò ní ẹsẹ̀ àti ṣe tó hàn ẹ lápẹ́ pé ká tún jọ. Ó dà ó lágbára ẹ ṣe gan ni màmá wa ẹ jẹ́ àtúgbọ́ ti tẹlòmíì a máa rí gbogbo yín bá o tó bá di aago 7 a máa gbé tó yẹn wálẹ̀ a máa bẹ̀rẹ̀ ètò ibi àbí aago 4 mo sì ń wo nítorí pé tí bá jẹun tán lọ́wọ́ àárọ̀ yẹn èmi náà máa tún fẹ̀gbẹ́ lélẹ̀ torí a máa ti ń tètè jí ẹ já wá sí UK níbi tí kọ́là kan ti wà lórí ètò bí àwọn lè sọ ìdí tí àwọn Boko Haram ń bẹ̀ wá nísìnyí pé ẹ jọ̀ọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ ṣáà forgive wa ni ẹ gbóhùn sókè o. Hello Koiki. Àwọn màmá wa ló wà ń bẹ̀ ẹ gbóhùn sókè mà. Adúpẹ́ fọlọ́ mọ́. Ẹ kú iṣẹ́ takuntakun. Kò ní sú gbogbo wa kò ní rẹ̀ wá. Ṣé rí gbogbo Boko Haram sọ̀rọ̀ ìgbà irọ́ ni gbogbo ẹ̀ o. Ẹ ṣì wò káwò màmá wa. Irọ́ gidi ni gbogbo ẹ̀. Àwọn àgbàǹjẹ̀ àwọn tí wọn ò tiẹ̀ kàwé náà tiẹ̀ gbédè rárá. Àwọn náà tòjọ tán kó plákàtì. Àwọn yẹn kàn rẹ́rìn-ín ni. Fìlí mi. Lọ́wọ́ láti fi dìsíbù International Court of Justice. Ẹ tún ríbi tí màmá wa gbọ́rọ̀ lọ International Criminal Court of Justice. Exactly. Kọ́ lè rò wípé Buhari lè tún kéde fẹ́ẹ̀ irọ́ ni o Boko Haram wà tẹ̀. Wọ́n dúró gidi gbà sí ẹ̀yìn Buhari láti take over Nàìjíríà irọ́ ni o. Ẹ má jẹ́ ká deceive ara wa. Ìyẹn wọ́n secondly àwa Yorùbá yìí náà a níṣẹ́ ńlá láti ṣe. Ẹ ṣì wò ká gbọ́ màmá wa. Àwọn àgbàlagbà wa wọn ò ṣiṣẹ́ tó dáa sílẹ̀ rárá. Ó wà nǹkan tí bàbá mi of a pleasant memory tó fi sọ pé òun ò lè ṣe politics ní Nàìjíríà tí òun máa fi kú. Bàbá mi dẹ̀ make sure pé òun ò bá wọn ṣe politics tó ń ṣe. Ẹ máa wo kọ́nà tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ kan yẹn bí wọn ò ṣe bí ẹni tó lọ bá lọ́fíìsì yẹn ò ṣe hẹ́ẹ̀bẹ̀. Nígbà tí ó fẹ́ wọ marine whatever tó ní fẹ́ ṣe ń gbà yẹn. Àwọn Haúsá wọ́n dẹ̀ dúró sí ọmọ wọn wọ́n hẹ́ẹ̀bù ara wọn. Àwọn Yorùbá yìí náà ni wọ́n hẹ́ẹ̀bù ara wọn. For example, bàbá kan òkú ṣe something kan tó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́jọ́ mẹ́ta yìí. Ẹ̀sìn tún lè ṣó ẹ̀ náà. Bẹ́ẹ̀ni, Sẹ́nẹ́tọ̀ Òkúnròmú. Bàbá yẹn wà níbẹ̀. Kí ni bàbá yẹn ṣe fún ọ? Ọmọ Yorùbá mélòó ló fà sókè? Ọmọ Yorùbá mélòó ló fi sáwọn position tó yẹ pé ó jẹ́ position kìíní. Bàbá yẹn kan ti kọ́nà yẹn lọ bá ń gbà yẹn. Pé kó jọ kó wọ màrí kìíní yẹn tí àwọn bàbá yẹn ò ṣe kankan. So àwọn bàbá wa yẹn ó yẹ kó lọ fọwọ́ bojú wọn ní nísìnyí. Nítorí gbogbo ìyà tí Yorùbá jẹ nígbà tí àwọn wà bẹ́ẹ̀ wọ́n ṣe kankan. Ṣé wá rí Ọbásanjọ́ tó lọ kú tọ̀nù? Ọbásanjọ́ ò bá gbòòwò lọ kú tọ̀nù o. Lórí àwọn nǹkan tó ń ṣe ẹ̀yìn Lídíà. Ẹ bá wa ṣe wò ká gbọ́ màmá wa. Nǹkan tí ò ṣẹlẹ̀ lọ́ máa gbé fún bàbá jì sí ìbò ara wọn. Báwọn gọ́níbù Nàìjíríà àtàwọn gọ́níbù Yorùbá náà máa tẹ̀lé wọn. Tí Ọbásanjọ́ bá lọ. Kí ló ṣì ń bá lọ ní aago mélòó ní èjì wo kí ló ṣì ń bá lọ kí ló ń wá bẹ́ẹ̀ ni mo mọ ìkan náà former president wọn. Ọbásanjọ́ ò ráyè sí Nàìjíríà tàbí ìlú Yorùbá. Ṣé ẹbí òun nǹkan tó máa ń ṣàwọn èèyàn wa tọkàn máa ń ti sí ìbára wọn? Ọbásanjọ́ kò ráyè sí wa. Ọbásanjọ́ kò tẹ̀ dúró de kóun jẹ ìtòun máa jẹ kóun kò ráyè sí Yorùbá rárá. Àwa fúnra wa ni ká jẹ́ kó rí wa kó pé. Àwọn bàbá wa ti ṣe mistake káwọn bá dẹ̀ ti ṣe mistake
ọ̀rọ̀ rẹ o. Káwa Yorùbá ká ṣera wa lọ́kàn. Ká ṣera wa lọ́kàn. A ní láti máa help ara wa. Àwọn Hausa help ara wọn gidi gan. Recently, one of my niece got married to a Fulani boy. Àbúrò mi yẹn ń gbádùn bó ṣe wù ní o. Torí bí bàbá yẹn ṣe tọ́ báyìí, wọ́n ti sọ di bank manager. Àgbà mélòó kò ń pẹ́. Kí ló kà? Ó kàn wá títí náà ni ó wá ṣe. Ó ṣàkátà tàtà kan. Ó ṣàkà kankan. Wọ́n ṣàtì síwájú. Tó bá já wa Yorùbá. Ọmọ àkọ́kọ́ sọ pé ọmọ ní kò ń ṣe accountant. Wọ́n á ní kò tí ì ṣe ICAN. Ọmọ tó tẹ̀lé ní kò ṣiṣẹ́ ni. Kí ló fẹ́ sọ? Ọbásanjọ́ máa ní kò ṣiṣẹ́ ni. And the first thing, story mo tẹ̀sí wá sọ yìí, true life story ni. Bàbá ní ìsinmi yẹn, my uncle was an ex-army officer. Wọ́n rìtáyà ẹ̀ before the time. Ó jẹ́ Ọbásanjọ́ gbàtọ́ Ọbásanjọ́ wọ̀dẹ́ bí wípé kí Ọbásanjọ́ kù. Àlòkù sójà kí ló fẹ́. Ọbásanjọ́ ọ̀rẹ́ bẹ́ẹ̀. Ó ti yé yín. So àwa Yorùbá ìbọn we have lot to do. Tọ́lọ́run bá ti fún wa ní Yorùbá. Ètò láti wà. Ètò máa wà sẹ́ màmá mi. Ètò máa wà. Gbogbo yẹn àtẹ̀ ní tolerate gbogbo yẹn tá a bá ti gbanta fígbà ní tolerate ẹ̀. Ẹ ṣé gan ni màmá wa torí àsìkò. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣì wà lórí ìjókòó àtẹ̀yin tí ẹ ṣì fi pè wọlé mo rí yín bàbá mi Mr. Samuel àti Seidu láti ìlú Amẹ́ríkà. Ẹ káàbọ̀ sórí ètò tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń kí gbogbo yín. Ẹ káàbọ̀ màmá wa. Ètò nìyẹn, ètò gbogbo wa ni. Canada okay máa edit bẹ̀rẹ̀ US ni mo máa ń fi sí. Àgbọ̀n yín ẹgbẹ́ òsókè. Ṣé pé ká má gbẹ̀bẹ̀ wọn? Okay. Because ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀ àwọn Haúsá náà ń bẹ̀ Nàìjíríà náà ń bẹ̀ yẹn ọkàn wá. Nígbà tó bá gbà wọ́n wọlé tó ń bẹ̀bẹ̀ wọn bóyá àwọn náà tún máa di darandaran tí àtúwá lọ máa gbóṣù lóko wa. Ta ló mọ̀? So kò sí ọ̀dọ́ tó kàn wá pẹ̀lú yẹn. Bẹ́ẹ̀ ẹnìkan sọ̀rọ̀ nípa ṣìfò òkúrò ohun gbà yẹn. Bẹ́ẹ̀ni. Ó ní bàbá òkúrò omi pé. Abdulsalam ní pé kó jẹ́ kóun kọ́kọ́ pa kóun tẹ̀ òun ní pẹ́ òun máa tètè lọ́ńtò òun ẹ má ti jẹ́ ká tọwọ́ bọ constitution. Bàbá òkúrò ohun wọ́n ti mú tẹ̀yìn bá mo fẹ́ kẹ́ni ẹ̀ kó lọ gbọ́ ọ̀rọ̀ bàbá yẹn kó gbọ́ tán pátápátá. Bàbá yẹn wọ́n ti padà. Wọ́n dúró tán pẹ̀lú wa nísìnyí. Bẹ́ẹ̀ni. Tàbá wá rí púpọ̀ ẹni sùúrù alábẹ́ màmá tàbá wá rí àmọye àwọn bẹ́ẹ̀ náà tọ́tẹ̀ ń bá wa fi ohùn síta ẹ mọ̀ pé a máa encourage a máa boost irú nǹkan táwa ń ṣe yìí. Bẹ́ẹ̀ni. So ẹ má gbogbo nǹkan tá ń sọ ẹ má jẹ́ ká kọ́ ọ̀rọ̀ sára ní sọ àti pé ká máa bu wọn pé mi ò mọ rí báyìí mi ò rí rí gbogbo mo mọ ń gbọ́ rẹ̀ dáadáa tipẹ́tipẹ́ mo mọ̀ nípa ẹ̀. So bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ kò sẹ́ni tó ràn èèyàn lọ́wọ́ ní gbogbo wọn gbogbo àwọn olóṣèlú àtijọ́ àti àwọn tó wà ń bẹ̀ ń ṣe kò sẹ́ni tó ràn anybody lọ́wọ́ nú wọn ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàgbé tiwọn ẹ jẹ́ ká kọjú sí ìdọ̀tà kọjú sí way forward kọjú sí ọ̀rọ̀ Yorùbá nation tá ń fight fún pẹ̀lú ògo Ọlọ́run ẹ ṣé gan ni a máa rí yín bá ọ láti Canada mo kí gbogbo ẹni tẹ́ wà ní Ontario gbogbo ẹni tẹ́ wà níbikíbi tí ẹ ti láǹfààní àti darapọ̀ mọ́ wa ẹ jẹ́ àtúnṣe ká kọ́mẹ́ǹtì díẹ̀ lórí YouTube thank you very much ọmọ ológun Yorùbá mi ẹ má bínú Julius Tosin thank you very much Kati thank you very much Jide Shofetan thank you very much as usual this is where we educate ourselves and I also get educated +234 ṣé Nàìjíríà ni àbí ẹ̀kọ́ ń lo nọ́mbà yẹn ní ìta ni Nàìjíríà ni ohun tó ti ń lọ tó ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì í mo kí gbogbo ẹni tí ẹ wà lórí Facebook tí ẹ ń gbọ́ wa a wà lórí Twitter a wà lórí Koiki should stop discussing Boko Haram repair because it's a game of mindset okay a ní láti fi wọ̀nyí ni ẹ mọ̀ pé tá a bá fi wọn ra wa lóòótọ́ gbogbo a ti mọ̀ pé 419 country ní Nàìjíríà nígbà tó dẹ̀ ti rí pé ó dà ń pé àwọn ọmọ káàárọ̀ òjíire àfẹ́ back down nígbà tó dẹ̀ ti mọ̀ pé àfẹ́ back down yẹn gbogbo ìgbésẹ̀ ló máa fi gbé láti fi make sure pé gbogbo ohun tí wọ́n lè fi distract wa gbogbo ohun tó lè fi please wa ẹgbọ́n tí yàn kan ní bí Buhari bá kú nísinsìnyí automatic tí military ò bá take over Ọ̀ṣínbàjò ló máa jẹ president now tí Ọ̀ṣínbàjò bá wá jẹ president tó wá bẹ̀rẹ̀ sí ń sọ fún pé ó yá fún wọn ní chief of army staff ṣé yẹn ló ń jẹ wọ́n níyà
ó dà pé Chief Sunday Igboho máa ń sọ̀rọ̀ Inspector General Police ó yá fún wọn ní Inspector General Police tó jẹ́jẹ́ bí ọmọ Yorùbá láti Côte d'Ivoire nọ́mbà yẹn tún já padà +447594050979 tó bá di aago méje gbáko a máa gbé ètò yẹn wá sílẹ̀ ẹ bá mute background ẹ tó bá ti ń pè ẹ má ẹ̀ka tún máa gbọ́ra wa ẹ mute ti background ẹ ti wọlé ètò nìyẹn ẹ káàbọ̀. à ń gbọ́ yín. pẹ̀lú ògùn Ọlọ́run mo kí yín o màmá wa Fọláṣadé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. àmín àmín. sẹ́rí ọ̀rọ̀ nípa àwọn Fúlàní tó ní àwọn ti repent scam lásán ni o. Sakamanje. Sakamanje lásán ni ẹ mẹ́jọ ká gbọ́ sí wọn lẹ́nu rárá àtọ̀. Yorùbá nation no going back. Okay. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ìrókò wọn náà wọ́n wò wá láti rí ìrókò àkìyìn bẹ́ẹ̀ gbogbo data tẹ̀ ń bọ̀n ó fẹ́ tó kù díẹ̀ à ń gbọ́ yín bàbá wa. Gbogbo àwọn tó kẹ́yìn sí Yorùbá nation tí wọn ò fẹ́ kó bọ̀ sí. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ a fi wọ́n lẹ̀. Nígbà tọ́lọ́run bá mú wa débi tá à ń lọ revolution sì máa ṣẹlẹ̀ ẹ rántí 1789 ní France revolution tó lè ṣẹlẹ̀ nìyẹn gbogbo àwọn lọ́ba pátápátá ni wọ́n padà nù tó di pé France gba òmìnira so ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ nígbà tá a bá débi tá à ń lọ ìgbà yẹn gan la ṣe máa wá sí revolution láàrin ara wa tí gọ́ọ̀mẹ̀ntì kankan ò lè control wa mọ́. tá a sì lọ́wọ́ Fúlàní àtàwùsá mọ́. Yes, àti lọ́wọ́ federal government mọ́ àti lọ́wọ́ ìjọba mọ́ àwọn fúnra wa là ń ṣèjọba àti gba Yorùbá nation a máa wá káńpọ̀ ara wa ṣe máa wá ti revolution. ẹ ṣe gan ni ẹ kú ohun Ọlọ́run àgbà fún wa Ọlọ́run àdẹ̀mú adé. pẹ̀lú ògo Ọlọ́run ẹ bá ń kí gbogbo àwọn ará France mo rí ẹ ń bẹ̀ o gbogbo èyí tí ẹ ń wò wá lẹ́ẹ̀kan sí Babyface lórí YouTube mo kí gbogbo yín Chief Sunday Igboho òòṣà jẹ́ kọ́ mọ̀ a kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Benin Republic a kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè ní Ìdíròkò ní Èkìtì ní Àkúrẹ́ ní Kogi ní Oǹdó ní Ọ̀yọ́ níbikíbi tí gbogbo wa ti ń ṣe ẹ̀mí lóòótọ́ kò jẹ́ kí ìyà máa jẹ wá gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrè ìdí tí ìyà ṣe ń jẹ wá ni pé a ti kó sọ́wọ́ one chance +234 ẹgbọ́n sókè o ẹ káàbọ̀ sórí ètò ẹ káàbọ̀. Mr. Akopeji mo kí yín. àwọn náà kí yín o ẹ ṣé gan. ẹ káàbọ̀. ẹ̀rẹ̀ kú ètò ọlọ́run gbẹlẹ́dà máa fún wa ṣe orúkọ tèmi ní Bashir Balogun láti Italy. Ìtàló ẹgbọ́n sókè à ń gbọ́ yín ariwo pọ̀ díẹ̀ bọ̀ mo mọ̀ fáwọn ọmọ wà ń lé ẹ bá wa ṣe ní kíákíá. bẹ́ẹ̀ni mi wà nínú train ni. ok. ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ láti. Boko Haram tí wọ́n ní wọ́n ti change irọ́ ló ń pa. Kí ni mo sọ fún yín? Irọ́ ló ń pa. Wọ́n fi ń parọ́ fún wa ní ṣáàkì. Wọ́n fẹ́ kó wọn wọlé ni. Ṣẹ̀rẹ̀ sì ti rí àwọn ọmọ Fúlàní tí wọ́n kó wọlé tí wọ́n wọlé Yorùbá tí wọ́n wọlé sí Èkó yẹn tí wọ́n wọlé sí gbogbo ilẹ̀ Yorùbá káàkiri yẹn. Ṣé ti rí àwọn ọmọ yẹn ó ní tí wọ́n fẹ́ fi wọ́n ṣe wọ́n fẹ́ fi wọ́n àtàkì wa ni. Àwọn yẹn ni wọ́n á kọ́kọ́ lò fún front line. Àwọn machineries. Brother, bẹ́ẹ̀ ni àwọn yẹn ni Sùfàyò tí wọ́n á kọ́kọ́ tì sí iwájú náà. Títí eyín. Àgbọ́yé. Ṣẹ̀dẹ̀ ṣe ti rí I'm sorry to use this word. Mo sorry gan mi ò mọ̀ bóyá mo lè sọ. Ṣé ti rí nǹkan tá wà ń bẹ̀ báyìí ti yẹn sá èyí ò gbúdọ̀ súnlé mọ́ láti súnlé already. Ṣé ti rí nǹkan tí mi kàn lè rò because àwọn olórí burúkú yìí wọn ò lérò fún wa èrò tí wọ́n ní fún wa ní ife tí wọ́n pa tó ń jẹ́ Yorùbá run fáínà. Nǹkan tí mi dẹ́ ti bìlífù tó yẹ pé ní ìtẹ̀yẹ lè sí. Torí pé inú tírèènì ni arákùnrin wa wà ìyẹn ló ṣe ń lọ mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní Ìkòròdú a kí gbogbo ẹ̀yin yúùtù wa ẹ̀yin gangan ni à ń torí ẹ̀ la ṣe ń ṣe gbogbo wàhálà ẹ̀ ẹ̀yin tẹ́ wà nílé tí wọn náà ronú pé lágbájá ti lọ ìlú òyìnbó bí akéèmí náà bá kọ́kọ́ gba ọ̀nà Libya tí Yorùbá land bá wà òkè o ní láti lọ sí Libya àwa náà máa padà sílé ilé gangan ni wọ́n ní ibì kan la fẹ́ wọ́n ní ilé ní àbọ̀sími oko kò ń ṣe lísì kò ń ṣe ní wákàtí torí pé ilé kò ṣe lọ rárá
ilé ń gbóná lọ́wọ́lọ́wọ́ ni ẹ bá a ṣe ní kíákíá torí pé kẹ́lòmí lè lò wọlé ẹ bá a ṣe ní kíákíá. jọ sá nẹ́tíwọ̀kì yẹn ni ṣé ti rí àwa Yorùbá a nídìí láti lọ fọ́ọ̀mù ní tí wọ́n ń pè ní security. ẹ má ẹ̀ka gbé yẹn ẹ má ẹ̀ka sọ yẹn tó bá ti ń ṣe nǹkan security kankan gbogbo yẹn ẹ jẹ́ ká máa sọ yẹn lẹ́yìn ní kò ń ṣe gbọ́n tá a máa fẹ́ create security ànídìí gbogbo yẹn lórí ètò ṣẹ́rí àbá ti ẹ̀ fẹ́ àwọn tó ń wò wá náà wọ́n gbọ́n wọ́n jókòó tì wá wọ́n ń wò wá wọ́n wà lábújá báyìí wọ́n ń wo Kóìkì kí ló máa sọ lẹ́nu ní tí Kóìkì fi sọ lẹ́nu lọ́ fi mú jáde ojoojúmọ́ àìná bá a ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn more than 20 bloggers wọ́n máa gbé fídíò yìí nísìn wọ́n máa bẹ̀rẹ̀ sí analyze kí ló sọ kí làwọn kọ́lọ̀ ẹ̀ sọ so gbogbo ọ̀rọ̀ security nǹkan yẹn máa ẹ̀ka tó máa mú yẹn wá sí bíbá amadébi tá à ń lọ láìpẹ́ láì jìnnà mo kí gbogbo ẹni tẹ́ wà ní Lagos Island mo kí gbogbo ẹni tẹ́ wà ní Surulere mo kí gbogbo ẹni tí ẹ wà ní Abẹ́òkúta mo kí gbogbo ẹni tẹ́ wà níjẹ̀bú ní Rẹ́mọ lóòótọ́ ìyà ń jẹ gbogbo yín ìwọ náà mọ̀ ẹ ó mọ̀ kò sí iná ò sí wọ́n fẹ́ra when nígbà tí bàbá ẹnjìnìà Adámọlẹ́kun tájọ sọ̀rọ̀ atẹ́gùn lásán wọ́n fi ń ṣe iná omi wave wọ́n fi ń ṣe iná àwa sì ń sọ pé àníná àlómi àlóúnjẹ ìwọ tún wá ń ṣerú politician o ti mọ ọ ti ń rọ̀kadà ó mọ ibi tó kó sí àbí ẹ ti ń stockpile sínú yàrá kan ẹ̀nà tí ń gbà tí EndSARS tọ́lọ járe ọlọ́run ilé yẹn bí wọ́n fi ṣe election 2023 àwọn ọmọ mi ya wọ́n nù bẹ́ẹ̀ ó yà já gbogbo ẹ̀ dànù ó yà ru gbogbo ẹ̀ lọ ìwọ náà ti ń bá wọn torí wọ́n ti fún wọn ní mọ́tò yẹn orí títì ló máa kú sí torí pé títì ò dáa ò ń ṣèpè àná alánà nísìn micra kan táǹkà epo ó bá mú mọ́lẹ̀ àwọn méjèèjì àti imagine èèyàn 5 nínú micra ní ìlú Ìbàdàn lánàá pẹ̀lú epo tó ń gbé bọ̀ àwọn méjèèjì ọba rọ́ lọ sínú kòtò Ọlọ́run fọ́run kí àwọn márùn-ún yẹn they believe in one Nigeria àwọn yẹn náà wọ́n hustle bí wọn náà ni but wọ́n believe in one Nigeria you are òun hustle lójoojúmọ́ òun wò mí lórí Instagram òun wò mí lórí Twitter kéèkì kí ló ń sa ojú kò sí lóyìnbó máa bọ̀ ń lé kájọ máa ṣe mo ti wá lé kò sí nǹkan kan níbẹ̀ kò sí nǹkan kan níbẹ̀ máa bọ̀ ń lé yẹn má fi tàn mí jẹ I was home for more than 7 months ìyà ni ìyàlẹ̀ ń jẹ ìyàlẹ̀ ń jẹ ẹnu gbẹ kò sówó kò sí kíní kan ìyàlẹ̀ ń jẹ ìyà torí bí mi ṣe bàbá yìí nísìn torí kódà kíkan máa mọ́ mi lásán nílùú òyìnbó ojú mi á máa fresh ìgbà mélòó láti dé padà nísìn ojú ti ń ná máa padà lóòótọ́ arù lóòótọ́ ìtagbé dání àgbọ̀dọ̀ máa rù òun ṣiṣẹ́ kékeré ká tó ka message ká tó ṣe ètò ká tó bá yín sọ̀rọ̀ ọmọ èèyàn mélòó táwa ń bá sọ̀rọ̀ lójoojúmọ́ ni àníṣe Nàìjíríà ò gbádùn ìlú òṣì ní jágbajàgba ètò tí ń lọ díẹ̀díẹ̀ ẹ bá wa máa ṣe ní kíákíá aago 7 la fẹ́ gbé tó yẹn wálẹ̀ bá wa dá sí o. ẹ ti wọlé ẹ tún gbọ́ nǹkan míì nínú ilé ni. no Mr. Koiki ẹ kúrọ̀lẹ́. ó dà ń pé bí àwọn àlejò kan wà lọ́dọ̀ yín ẹ mọ̀ pé sọ́màdé la wà. no àbáwọn ọmọ kan ti gbórí wọlé ni. no ìgbà sófò ni ẹkúṣẹ́ Olúwa. iṣẹ́ nìyẹn ẹkúṣẹ́ Odùduwà. kò ní sú wa wọ́n fẹ́ yẹ kó sú wa ní irọ́ lọ́pàá. kò tiẹ̀ jọ nǹkan tí mo kàn fẹ́ fàyọ lórí ẹ̀bẹ̀ ẹ̀rọ tí wọ́n ń bẹ̀ yẹn ni yẹn ò ń ṣẹ̀bẹ̀ níbùn tẹ́ bá wo àwọn mílítì yẹn gan sẹ́f ẹ máa ti mọ̀ pé àwọn mílítì yẹn gan di Boko Haram Nigeria military Boko Haram yes I was born and trained in the barracks so Nigeria military tó jẹ́ pé tí ordinary civilian lásán tán bá lọ́mọ farayọ̀ tó sọ anything tó jẹ́ pé tí wọ́n bá máa lọ pẹ̀lú convoy báyìí àtẹni tó mọ̀ àtẹni tí ò mọ̀ ń pẹ̀ náà máa kó wá sí barracks àlùkù fẹ́ kú so mi ò expect gbogbo yẹn náà is just a plan on their own ká máa sọ pé àwọn Boko Haram tó jẹ́ pé thousands of Nigerian military has gone and náà máa wà so useless to that extent náà máa kó plaque lé àwọn yẹn lọ́wọ́ pé àwọn repentant Boko Haram ni kò possible gbogbo yẹn kàn fi bẹ́ẹ̀ máa fi tù wá lójú. Sàkámàǹjẹ.
sọ́nà ẹ̀ wá fi tiwa lójú ni the only thing náà ni pé ká focus ká mọ bí tá à ń lọ. ká focus ká mọ bí tá à ń lọ. yes wọ́n kan sọ pé ẹni tó fẹ́ràn Nàìjíríà Yorùbá ló fẹ́ràn Nàìjíríà. But Nàìjíríà ò fẹ́ràn ẹ but Nàìjíríà ò fẹ́ràn Yorùbá. yes mo ò fẹ́ràn Nàìjíríà ò fẹ́ràn Yorùbá. Nàìjíríà fẹ́ràn Yorùbá ni wọ́n máa mọ̀ pé Yorùbá ló ṣe jù fún Nàìjíríà so Yorùbá ló ṣe jù àdẹ ló dẹ̀ ń jẹ̀yà jù. ẹ ṣe gan ni. bí ó máa lórí agbára Haúsá náà ló máa benefit bí Yorùbá máa dé orí agbára Haúsá náà ló máa benefit jẹ́ kí ni fún gbogbo yẹn. Torí àsìkò ni ẹ má bínú bàbá wa torí àsìkò ni ẹ tún bá wa dá sí níjọ́ míì ká focus mo like word yẹn I've used it so many times focus. Mo kí yín o gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti Ṣakí nílùú Ọ̀yọ́ we have Yorubas all over the world ní Jamaica níbi tán ní Emefiele ìyẹn lọ ṣe birthday níjà ó kúrò Nàìjíríà nítorí ó mọ̀ pé tó bá ṣe nínú Nàìjíríà ẹ máa rí wọn. How can Emefiele do a birthday in Nigeria tẹ́lẹ̀ ní mọ̀ ọ wá gbé lọ sí Jamaica wọ́n wá rò pọ̀ dẹ̀ ní gbogbo wa pẹ̀lú technology nísìnyí ànímọ̀ kó ṣe birthday ní Jamaica àwọn Àdìkò Dangote àwọn kankan lówó ẹ̀wọ̀n bá ṣe máa ń kóra wọn ẹ kúkú mọ̀ gbogbo wọn á kóra wọn sínú private jet ìbí epo ló máa jẹ́ á dẹ̀ san owó parking landing àbí alójọ́ méjì ń bẹ́ wá tó fly padà ìwọ wá ń sọ pé wò fẹ́ràn Nàìjíríà ṣé Nàìjíríà fẹ́ràn wọ ẹ ló kọ́là ẹ bá dá sí ká mọ̀ kó wá sọ ètò tí ń fẹ́ wálẹ̀. À ń gbọ́ yín o bàbá wa. Yes, John lórúkọ mi láti Canada. Ẹ̀gbọ́n sókè sà láti Canada. Yes, I appreciate you. Thank you very much. You have been consistent. Thank you sir. Ọlọ́run á dẹ̀ wá pẹ̀lú yín. Àmín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin. Oríṣiríṣi àtakò á máa wá. Nọ́mà bẹ́ẹ̀ni. Láti ọ̀tún látòsí. Bẹ́ẹ̀ni sà. Ṣùgbọ́n ẹ tó bá fẹ́ jó yín náà padà. Kò kí n fẹ́ràn àkí. Ẹ ṣe lọ́ni sà. Okay, so ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Sunday Ìgbòho Òòṣà. Nítorí pé òun ló sọ wá jí. Tí ò bá sọ wá jí, àwọn èèyàn wa wọ́n wà complacent. Títí báyìí tó bá lé wa wò kí àwọn wọnú ògiri ni. But nígbà tó sọ wá jí yẹn, làwa náà rí pé a máa ń sùn kẹ́. So this thing has been in existence since 1957. Kì í ṣe àti ní self-government láti 1958. Àwọn Hausa wọ́n ní wọn ò fẹ́ independence. Àwọn British government ló sọ pé no tẹ́ ẹ bá fẹ́ lọ ẹ má ti gbà fún àwọn South ẹ má ti gbà fún Igbo ẹ má fún gbà fún Yorùbá. Wọ́n ní láti 57 yẹn sí 1960. Wọ́n ti ń kó àwọn ọmọ Hausa àti Fúlàní sí military. Wọ́n sọ pé àtàwọn tó níwèé àtàwọn tí ò níwèé ni wọ́n kó síbẹ̀ nígbà pé àwọn ló máa ṣèjọba lọ́jọ́ iwájú tó máa ní control of power. So gbogbo nǹkan tó ń sọ yìí gẹ́gẹ́ bí àwọn nǹkan táwọn èèyàn ń sọ ó ti wà ní pipeline. Na ọ̀nà wo la fẹ́ fi bọ́ nísìn ibi tọ́rọ̀ ń lọ nìyẹn. Let awareness tá à ń ṣe iṣẹ́ takuntakun lẹ́ ń ṣe o àti gbogbo àwọn agitators torí gbogbo àwọn èèyàn tó sùn wọ́n ti jí. Àwa tá a wà ń bí à ń bá àwọn èèyàn sọ̀rọ̀ mo láwọn èèyàn tó jẹ́ pé they are educated nítorí pé wọ́n ti bọ́ ìdí sí Canada sílùú òyìnbó bros ṣé mo rò pé ó lè possible ṣáà. Àwọn náà ti ń rí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ rí ẹ jẹ́ ká máa create awareness ní bá ṣe ń create awareness. Ọjọ́ kan ni àwọn Israeli bọ́ kúrò ní Egypt. Ìgbà tí kí ni wọ́n kún ni Ọlọ́run sọ pé òkè òun á sọ̀rọ̀ yàn sí. So ẹ jẹ́ ìnira ẹ ti wà ẹ jẹ́ kó máa continue. Àwa fúnra wa la máa jà fúnra wa. But the way it is now is this. Awareness yẹn ò tí tó. Kò tí tó bẹ́ẹ̀ ni. Mo gbọ́ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ kan sọ̀rọ̀ rédíò fine. Rédíò yẹn wà okay. I need the radio yẹn because majority tó wà ní Nàìjíríà ni ò ní data. Bẹ́ẹ̀ni. Then two ni pé tí rédíò yẹn bá wà functional. Bẹ́ẹ̀ni. Tí a reach out to the grassroots. Bẹ́ẹ̀ni. Àwọn èèyàn tá a need. Làwọn obìnrin. Irú àwọn ìyá wa tí wọ́n pè nísìnyí mo mọ̀ bí ẹ bá wa bẹ̀rẹ̀ ètò irú àwọn ìyá yẹn tó pè nísìnyí wọ́n kàn ní the few little penny kò ṣe pàmò fáwọn ìyá lọ́jà lówó kò sí nǹkan tó fẹ́ ṣe Nàìjíríà ó ní ìdòwò díẹ̀ but now tí wọ́n bá ní mobilization báwo lọ ṣe fẹ́ ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ rí Ondo state lèmi ti wá
Àkúrẹ́ dẹ̀ ní ẹnì wípé kan pè Àkúrẹ́ last week mo follow àwọn obìnrin kan tó jáde lóńdó sí tán. àwọn náà ní sẹ́ẹ̀ àwọn náà àwọn ni mo bá sọ̀rọ̀ àwọn lọ́pọ̀ èmi ni mo fi fídíò yẹn síta. ẹni yẹn tó ṣe kí ni ẹ̀ mo mọ̀ dáadáa ọ̀rẹ́ mi ni. Okay. But let me tell you one thing is that gbàdó sọ̀rọ̀ owó money we don't need money. Ikú àjọkú ogun àjàlé gbogbo àwọn èèyàn wọ̀nyí ìjà wọn là ń jà. Bẹ́ẹ̀ni. So tó bá lọ pé owó ni wọ́n ní ìdùkan tó jà ó mì pé wọ́n believe pé òṣèlú là ń ṣe àṣòṣèlú. So we need to inform them that this is the situation, and one of them is then mo rí pé àwa tá a wà ní diaspora là ń sustain economy wá sí. Yẹ ti wá tipẹ́tipẹ́ over $20 billion là ń sìn sílẹ̀. Every day làwọn èèyàn ń pè wá tó ń ṣe gbogbo ẹ̀. So if we reduce some of the things we give to them, some of them are more important. Wọ́n á feel pinch yẹn. Wọ́n á mọ nǹkan tá à ń sọ. Bẹ́ẹ̀ni. Lastly, from my own point of view, is we need to begin to coordinate what they call city movement. Ìgbà Indira Mahatma Gandhi ló bẹ̀rẹ̀ non-violence. Just like èyí táwọn Biafra ṣe ní ó ti dànù ní sáà. I've been advocating for that for a long while. Okay. All right. Ẹ jẹ́ kí a bẹ̀ sí coordinate yẹn. With civil disobedience. And destabilize your government without lifting a gun. Okay. Very good idea. Irú ẹ̀ ni Martin Luther King ṣe. Tó yẹ pé àwọn èèyàn fẹ́ wọ bọ́ọ̀sì, àwọn òyìnbó sọ pé wọ́n fẹ́ kí àwọn èèyàn wọ́n fẹ́ lọ sí restaurant wọn jẹ́ kó lọ sí restaurant wọn. Àwọn èèyàn bẹ̀ sí lọ occupy restaurant yẹn, wọ́n bẹ̀ sí lọ occupy bus. Rosa Park ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn tó sọ pé òun ní sọ̀kalẹ̀ nínú bọ́ọ̀sì fún èèyàn fún òyìnbó. Torí àsìkò ni bàbá wa ẹ bá wẹkọ̀ bá mi tètè close yẹ. What we need to do is coordinated civil disobedience all over the southwest. Or the southwest. Tábà paralyze economy Èkó táwọn yóò lọ. Ẹ jẹ́ ká educate wọn pé ebi ń pa wá tẹ̀tẹ̀lẹ̀ tá a bá lọ síbi iṣẹ́ oúnjẹ ò sí. So tá a bá lọ léde náà àníkú. Wọn kúkú sanwó oṣù fún wa. So let's begin to do coordinated civil disobedience. Civil disobedience torí pé àsìkò ni ẹ ṣe gan ni bàbá wa kákọ̀ tó fún àwọn bíi méjì mẹ́ta. Hello màmá wa ẹgbọ́n sókè. Mo dúpẹ́ lọ́wọ́ yín o bàbá tó pè tán lẹ́ẹ̀kan ẹgbọ́n sókè màmá wa ẹ bá a ṣe ní kíákíá torí àsìkò. Àwa ni mà. Ọlọ́run á pa nílẹ̀ lórí. Àmín. Ẹ yé máa tàn wá. Ẹ yé máa tàn wá. Ẹ yé máa tàn wá. Orí wa ti pé ojú wa ti là. Ẹ yé máa tàn wá. Gbogbo nǹkan tó ń ṣe yẹn irọ́ ló bá dé. Irọ́ gbogbo ẹ̀ irọ́ ni. Ó ṣe jẹ́ nìyẹn ẹ jẹ́ ká focus. Kọ́dà yìí tàn wá. Ẹ jẹ́ focus. Ẹ má jẹ́ àwo iná tó wà lẹ́gbẹ̀ẹ́ àti agbami tí ń bẹ lósì. Àtọ̀tún ẹ jẹ́ focus ibi tá à ń lọ yẹn ẹ jẹ́ àdójúkọ bẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀ nípa ti àwọn màmá tí wọ́n béèrè owó yẹn kò sígbà tí a ní fún wọn ní tó fún àwọn ọ̀nà. Torí èmi fi ojú sùn pé kì í ṣe Àkúrẹ́ nìkan náà máa ṣiṣẹ́ tí wọ́n fẹ́ lọ sí gbogbo. Káàkiri ni bẹ́ẹ̀ni owó dẹ̀ ló máa ná. Ẹ jẹ́ ká àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa. Kò ń ṣe pọ́ fẹ́ fáwọn ìyá lọ́jà lówó kò sọgbọ́n ẹ̀ ká fẹ́ ṣe nǹkan ní Nàìjíríà táà ní nídìí kankan pé kò sọgbọ́n ẹ̀. Wọ́n fẹ́ wọ mọ́tò lọ bí kan. Kò sọgbọ́n ẹ̀. Ẹsẹ̀ kan náà máa fi rìn. Èmi tí mo wà London gan-an mo gbọ́dọ̀ ni mo fẹ́ wọ bọ́ọ̀sì ní sìnkì sọ fún dírẹ́bà pé Yorùbá nation ni mò ń ṣe kò sówó bọ́ọ̀sì kò ní sọ pé ìjọ ọmọ tó ń sọ bọ̀bọ̀ yìí so bó ṣe rí nìyẹn. So ẹ ṣé gan ni màmá wa ẹ ṣé gan ni màá rí yín bá. Ètò yẹn ti ń wálẹ̀ díẹ̀díẹ̀ tá a mọ̀ kó wá sọ 10th of August 2021 Koikimedia gbogbo ẹ̀yin YouTube wa ẹni ẹ̀fẹ̀ dá sí bẹ́ẹ̀ kẹ̀rí òkè obìnrin mọ́lẹ̀ òun lù mọ́nu yàrá tó bá lóyún ta ló máa bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ ìwọ tó ń wò mí àjọ jẹ́ ọ̀rẹ́ ìwọ náà máa béèrè pé báwo ni Koiki ṣe fresh báyìí tèmi wá dàbí ẹni tí mo ti di bàbá arúgbó kalẹ̀ kò ń ṣẹ́jú ẹ̀ ìlú yẹn ni stress fẹ́ pààyàn Nàìjíríà yẹn ẹni wà Nàìjíríà ọ̀tẹ̀ mọ̀ fóun ní stress BP a máa lọ sókè gẹ̀gẹ̀ ọkù ìyá àjẹkọ ló pa ẹ́ ìjọ lórí hospital lọ tó kẹ kó tẹ ẹ bá mi wò fúnpá mọ̀ pé fúnpá lẹ máa ń pè when have you been able to go and do a check medical check
When was the last time? Àwọn ọmọ ẹ máa wọ school ní next month nísìn kò tí ń káyà sókè. Kò sí opportunity. But àwọn Yorùbá nation àwọn ni problem. But Nigeria ò ṣe problem ẹ mọ́. Bọ̀bọ̀ yẹn woman yẹn gbẹ̀gbẹ̀gbà ìyẹn lẹ gbé dání. Táwọn kó wá sọ ẹ ṣe ni kíákíá torí àsìkò tí ń lọ ẹgbọ́n sókè o. Ẹjọ́ ẹ jẹ́ ká tó change strategy yìí ṣe rí nǹkan tó ń sọ náà tìyẹn tó bí àwọn fọkìmọ̀ ẹ̀. Ẹ jẹ́ kó mọ ní north ẹ jẹ́ kó máa yí àwọn èèyàn tiwa wípé we are not going to fall for that. Bẹ́ẹ̀ni. Wọ́n tàn wá ní o Yorùbá nation ẹ̀ ń gan ni way out. Ẹ ṣe gan ni bẹ́ẹ̀ ni ó ṣe Julius tó sìn ó ní over mayegun náà máa ń sọ gbogbo èèyàn ló máa ń sọ tẹ bá ń wo ètò wa àwọn kan ní kó share ẹ like ẹ it's not because a fẹ́ kó spread ni nígbà tẹ bá wò tẹ bá share look kò ní ṣe gbogbo èèyàn ló gbọ́ Yorùbá nation náà ẹ má rò pé gbogbo àgbáyé but a fẹ́ kí gbogbo àgbáyé gbọ́ sẹ́ẹ̀ we are 195 countries around the world a fẹ́ jẹ́ kó dé ìlú kọ̀ọ̀kan kódà ní Afghanistan kan ti ń jà tó fẹ́ kó débẹ̀ Iraq a fẹ́ kó gbọ́ wọ́n gbédè wa wọ́n gbédè wa kí ni ìmí kan máa jókòó láàrin ẹ̀ á gbọ́ English tá a bá ń sọ they are fighting for self-determination 355 people watching on YouTube probably 157 liked it it's okay ìyẹn ò ní ní káwa back down ìtàgbédání ti kọjá stage yẹn we started here in this room ẹni tó bá lọ wo first broadcast mi tí mo ṣe tí mo sunkún burúkú nínú yàrá ẹ̀ tí mo ní Nigerian government ẹ̀ gbà wọ́n rò pé mo ń ṣe ẹlòmíì Koiki ó ń ṣeré first broadcast ẹ lọ wá fídíò yẹn kẹ́ lọ wò nínú yàrá ẹ̀ ni mo ti ṣe mo ní sẹ́ ẹ máa mọ̀ pé èèyàn kan tún jáde tó ń pè ní Koikimedia bí àwọn tó ṣe join mi bí along the route ẹ lọ wo first video yẹn inú yàrá tí mo sunkún gidi mo ní Nigerian government máa gbà pé mẹ́sẹ̀gì yìí a máa gbé débi tí ẹ fẹ́ ẹnu ẹ̀ náà láti wà báyìí táàmù kó wá sọ 1 minute ẹ bá tètè ṣe ẹ káàbọ̀ sórí ètò bẹ́ẹ̀ ni mà. Wọ́n fẹ́ ti máa fún wa lómi ọbẹ̀ jẹ́ àwa tí ojú wa ti là. Bẹ́ẹ̀ni. Ìrẹ̀jẹ̀ àwa nìkan ni àwa ní ìdílé. Bẹ́ẹ̀ni. Ọkọ̀ tí mo máa sọ fáwọn èèyàn wípé ṣe mọ̀ pé self-determination wà fún wa. Bẹ́ẹ̀ni. Determination. Bẹ́ẹ̀ni. Ẹ ṣe gan ni. You like it. Àmọ̀ bí táwọn lọ. Ẹ má jẹ́ ká ní ìrẹ̀lẹ̀ sí i. Ẹ má jẹ́ ká ní ìrẹ̀lẹ̀ sí i. Nǹkan tó lè ṣe. Wọ́n ti fún wa dókun. Òògùn. So àdègbọ̀rọ̀ ìgbẹ́. Ìyàrá ìdílé mọ̀ sẹ́mi kọ́lọ́wọ́ fúnlẹ̀ ẹ̀sìn tó máa ń parí ẹ̀. Bẹ́ẹ̀ni. Ọ̀dẹ̀ títẹ̀ sọ lẹ́nu kan sì sọ pé ká máa gbàdúrà wípé kí Buhari máa kú. Bẹ́ẹ̀ni. Sẹ́mi pé iṣẹ́ tí wọ́n bá ní ọwọ́ síbẹ̀ Bẹ́ẹ̀ni. àìsọ̀kọ́lọ́wọ́ tó ti lọ síbẹ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ wà àwọn ń gbìyànjú ni. Bẹ́ẹ̀ni. Ó máa tètè mú wa débẹ̀ gan ni. So tí Buhari bá kú lẹ́yìn ní òjíṣẹ́ Ọlọ́run lọ́wọ́ tọ́rọ́ Ọlọ́run mọ̀ sí nǹkan tá à ń ṣe. So wọ́n fẹ́ kẹ́ everybody ní that mind. Láti máa pàdé àwọn gbogbo àwọn èèyàn wa lọ́wọ́. Ẹ ṣe gan ni. Láti máa pàdé àwọn ibi tán lè gbòó lọ́wọ́. Lágbára Ọlọ́run ìgbòho ọ̀ṣọ́. Àwọn èèyàn wa ní Nàìjíríà wọ́n ní ìdòwú no matter how small bẹ́ẹ̀ni kò sọ́gbọ́n ẹ̀ àti tá a bá fi parọ́ fúnra wa. Ẹ mọ̀ dèmí bẹ́ẹ̀ ni ẹ parọ́ ẹ ṣe gan ni. A dúpẹ́ lọ́wọ́ màmá wa tí wọ́n pè tán bẹ́ẹ̀ ni when you look at Evening Standard as a newspaper nígbà tí èmi kọ́kọ́ dé a máa ń ra paper yẹn ní bíi 30p bíi 40p all of a sudden the paper is free ẹ bá jáde sí títì wa nísìnyí wa lọ́mú wa mú wálé wa kà ó béèrè pé ó rà mọ́ kí ló dé tó ṣe rà mọ́ àwọn kan lọ́wọ́ ń sponsor ẹ̀ náà bọ̀ paper yẹn bá ṣe sọ̀rọ̀ nísìnyí kò kùtà ẹ mọ̀ pé tó bá yẹ pé business kan tó yẹ pé èèyàn ń rà tẹ́lẹ̀ ó wàá rà mọ́ media is a very powerful tool and it will need a lot of money to run it. Media is a very, very powerful tool. You know, and we will use it from advert nínú àwọn paper UK. By now, ẹ ká ti máa ṣe advert
1914 amalgamation is a fraud. Ká gbé síbẹ̀. Eye kíye tó bá fẹ́ cost ká fi advert yẹn síbẹ̀ so that káwọn òyìnbó gan kà. Media. Bẹ́ẹ̀ni, somebody confirm it. Yeah, Evening Standard and Loot Paper and then Metro. Metro yẹn àtẹ̀mọ̀ pé yẹn free ní láti ilẹ̀. Evening Standard à ń rà tẹ́lẹ̀ ní 15p 20p. But nísìn kódà bá bá fẹ́ fún ẹ gan nígbà tó fẹ́ fi lọ gba bọ́ọ̀lì àtẹ̀pà. So why do you think that paper is free? Àwọn wo ló ń sponsor paper yẹn? Àwọn wo ló ń sponsor ẹ̀? Àwọn ṣáà àṣà sọ pé nísìn bí àwa polówó advert. So that means, how do you want the Koiki Media to have a proper operational functioning media if we don't have the fund? It's a question. It's a question. Okay, tí bá ní ní sẹ́ okay, Yoruba nation, ó dá, màá lọ wáṣẹ́. Yes, àwọn kan lọ ṣiṣẹ́ láàrin wa, but èmi sọ ní last year pé full time làwọn máa fi ṣe. And we surrender every other thing we ẹlòmíì ò tẹ̀ fún wa níṣẹ́ mọ́ pé àìntúwọ́ tó dán fẹ́ bá Nigerian government jà la máa fún ní contract pé kó wá bá wa ṣiṣẹ́ kan. No, gbogbo wọn sá lọ, oníkàlùkù sá lọ. Ẹ mọ a percentage of jobs that we lost as a media platform. Nobody have asked that question. I'm talking about percentage of the work that we were doing prior. Àwọn òyìnbó kọ̀ọ̀kan kan sẹ̀ tí agbaṣẹ́ kan lọ́wọ́ wọn nígbà kan. A pè wọ́n gan nísìnyí wọ́n ní àwọn tí ń wo àwọn fídíò ẹ̀, àwọn wo àwọn post ẹ̀, and we are not in line with that. So where do I plug the hole? It's a question we need to ask ourselves. So ibo da ma ti di? And that's why everybody has a role to play. Role tèmi fẹ́ play on this movement lèmi gbé dání yẹn. But nǹkan kan ló trigger. Kò kàn ṣe pé mi náà kọ́ dìde pé mo fi máa sọ no. Ẹ lọ wá first video. Kò ṣe àwọn fídíò àfijọ́ embassy tó ń jù káàkiri. Ẹlòmíì rò pé bí a new video nìyẹn. No, ìgbà tó gbóná gan nìyẹn. Fídíò yẹn ìgbà tó gbóná gidi. Probably maybe now I've even toned it down a little bit. Because now, ẹ mọ̀ pé as we are moving and progressing in this movement, èmi náà máa kọ́ gbọ́n. Nígbà tí mo ń ṣọ̀dẹ̀, nígbà tó ń ṣe pé wọ́n forí mi lálẹ̀, nígbà tó bí mi, inú ọlọ́dẹ̀ lọ bí mi sí. So bí wọ́n bá tẹ̀ bẹ̀rẹ̀ kankan as going, àwọn náà wàá máa kọ́ gbọ́n. Wàá máa gbọ́n mọ̀ kó tó react. But nígbà yẹn, ẹlòmíì tó bá rí mi gan gbà yẹn gan, àìmọ̀ àwọn tó ya dànù pé ọ̀bọ̀ ìtì mú kàn mí o. Ìyẹn ló ṣe máa ń ní pé ó máa ń ranjú tó bá ń ṣe show and all that, And that's why I will say all the time, I don't know about ìbẹ́nu mi máa fi bèrè owó for support Koiki Media. Màá tún wá wúwo fún mi láti sọ. No, because èmi mọ pati media máa kó. Ẹ lọ wo gbà tí UK fẹ́ jáde nínú EU. Ẹ wo billions and millions of pound sterling tọ́nà fún media. Ẹlòmíì ti tìka bọ́ àwọn máa kúrò nínú EU kó tó mọ̀ pé ṣé nǹkan tó wù vote fún nìyẹn. Nǹkan pè media nìyẹn. Àwọn ìtí ìṣe advert kankan. Àìtí ìgbé advert lọ sí ọ̀dọ̀ LBC. Àwọn tó máa gba advert lọ́wọ́ wa, a máa sanwó fún wọn. Pé a fẹ́ kẹ́ bá wa play advert yìí. Èbówó làwọn máa gbà. Àìtí the stage yẹn now. So that is where media works. Àìtí lobby. Ẹ mọ̀ pé èèyàn máa ń lobby. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa ti kábọ̀ YouTube yẹn 364 181. Èèyàn méjì náà wọ́n like nǹkan tá à ń ṣe. That's fine. Thumbs down. A kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. So, like I always say, professional work lèmi fi sílẹ̀ to serve the Yoruba movement. Professional work mi anything has been affected more than 70% last year that we started. Ṣé ń gbé iṣẹ́ tó ní òun máa jọ embassy ta ló máa fún níṣẹ́? Ẹ rò pé easy ni? Èèyàn náà sọ pé òun máa jọ embassy. Àwọn kan máa wá náà fẹ́ wá fún níṣẹ́. Àwọn máa sá dànù ni. Kò dẹ̀ sí nǹkan tó ń fẹ́ ṣe within UK and outside that they will not consult me before. Kò sí event náà àti tòyìnbó ni àti gbogbo event. Go and look at my track record before we started the movement.
ẹ fi pé gbogbo àwọn show tá à ń lọ yẹn ni wọ́n invite wa ni Koiki come, we're having an event kó tẹ̀ tó di pé COVID dé. And at the end of the day, we are not going to stop what we are doing. Yoruba nation is bigger than myself. It's bigger than every one of us. My phone last caller, I need one chance. Láti ṣe bá wa sọ̀rọ̀. Aago méje ti lù. 1 minute ni máa fún yín torí pé 7 o'clock ti lù. Ẹgbọ́n sókè. Hello, mo fẹ́ dá sétò yẹn ni o. Ìyẹn náà mo ṣe fún yín láyè, even though pé mo mọ̀ pé 7 ti lẹ́gbọ́n sókè. Àwọn ẹ̀kọ́ ètò. Ètò ni ẹ mà. Àwọn tí wọ́n sọ pé àwọn ti wọ́n ń bẹ̀ wá. ronúpìwàdà. Àwọn ti ronúpìwàdà. Ẹjọ́ ẹ máa bá wa tẹ̀ sí àwọn èèyàn létí, ẹ máa bá wa tẹ̀ mọ́ wọn létí pé irọ́ náà pa o. Káwọn èèyàn má relent o. Ẹjọ́ ẹ máa bá wa tẹ̀ mọ́ wọn létí. Ẹjọ́. Ọ̀dà. Ẹ ṣé. Ẹ ṣé gan ni. A kí gbogbo yín lẹ́ẹ̀kan sí tí ẹ ti bá wa fi ìdí kalẹ̀ láti bíi wákàtí méjì tí a ti ń bá ètò yẹn bọ̀. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Educating, enlightening, acclamation, gbogbo ẹ̀ is why we have already get to this stage. In tá à ń ṣe láti inú yàrá wa kọ̀ọ̀kan ní gbogbo ibi tí mídíà ti ń sọ̀rọ̀ tó di pé ìjọba gan mọ̀ pé in táwọn pípọ̀ ìgbé dání ọ̀rọ̀ tó ń sọ yìí. Mo bá Máyégún sọ̀rọ̀ ní 2 weeks ago lájọ sọ̀rọ̀. Ó ní kàn ṣeré àjókòó à ń sọ̀rọ̀ àwọn èèyàn máa gbọ́ ó máa débi tá fẹ́ kó dé ó lè má tí hit ibi tá fẹ́ hit dáadáa gangan but ní relent in tán pè ní ọ̀rọ̀ ká máa sọ nìyẹn àdẹ̀nísọ̀ èyí tó máa kó bá wa ànísọ̀ èyí tí a máa fi ṣiṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ ti jókòó. I always appreciate our Biafra brothers and sisters. They always want to listen to our program, but like I always say, we have to balance it as well between our audience that are listening to us. And also those other bloggers that are using the video, we appreciate you. I've always said it from last year. Continue to use my video. It gives us more access to more people. Egbilo, Ekote, Elo Tefelo, Elo Gbogbo, Elo Fule. It doesn't make any difference to me. It helps me. Sometimes I go as well. My lot on YouTube, Koiki, àwọn olólo, máa tún lọ ka comment lábẹ́. Because èmi mọ̀ pé in tó máa fi jẹ́ kó move nìyẹn. Gbogbo èèyàn lèmi fẹ́ reach ni. I can't reach everybody. That's why when all these other media bloggers wẹ́kọ̀ máa wo subtitle ẹ̀ ni because oríṣiríṣi subtitle lọ máa fún. So if you're not careful, wá kọ́ gbé subtitle. But at the end of the day, we're all going to do what we have to do. Thank you very much. Join me again tomorrow, just about 4 p.m. Mo ṣe ń wo time here, they are 4 p.m. ló máa dání. But again, we'll see how it goes. But tomorrow, I'll be in the studio. It's Star Radio UK, the evening show at Naija Voices. Bye for now. More Rallies is coming up. I'm going to show you that again. It's meant to be a slide, and I'm not sure why it has stopped. I have to look into that. It looks like this. Maybe you need another good laptop because but we see how it goes. But for now, enjoy the music coming up and have a very good evening from this end. 4 minutes past 7 p.m. 10th of August 2021. Bye for now. Ìṣàfihànsọ̀yà ohun kan ló lè mú wa dókè ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Ìṣọ̀kan ló lè mú wa délé lérò lágbàjọwọ́ la fi ń sọ̀yà ohun kan ló lè mú wa dókè ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Orílẹ̀-èdè Olúwa ṣàlàfẹ́. Ìṣọ̀kan ló lè mú wa délé. Ìṣọ̀kan ní àdájọ́wọ́ la fi ń sọ ọgbọ́n. Ló lè mú wa dókè ká ṣe ra wa.
àníṣòwò ẹ̀ o tó bá ti bọ́ sí tọ́ńkọ́ èmi àdèmájò máa yọ àwọn ọmọdé sọ pé àwọn àgbà náà sọ pé gbogbo ọmọ Yorùbá lókè òkun wọ́n pariwo kárakára wọ́n fẹ́ ogún wọn ló dẹ̀ tún wà wọ́n yé tó bá bọ́ sí tọ́kọ́ gbogbo ẹgbẹ́ Yorùbá pátápátá ìyá Oòduà gbogbo UK mo kí ẹ bí ẹ Ìbàdàn ní yàrá ó dẹ̀ wá wù mí yé Chief Sunday Igboho ló tún sọ pé máa jó mùkúlùmùkúlùmù gẹ́gẹ́ ṣàìní jí kọrin kọrin.